A tún tẹríba lálẹ́ yìí. Bow down once again tonight. Ẹ̀yin náà ni bàbá. You are alone is the Àwa ló ń Father. fẹsẹ̀ gbá títí káàkiri ayé. We are only wondering about the world, Ṣùgbọ́n àwa àyín wá. but we come to seek A fẹ́ gbà lọ́dọ̀ yín. for you. Ẹ wọnú ìṣúra yín. Enter into your treasury Kẹ́ fi orí ọ̀fẹ́ yín bá wa lò. and use your grace Ẹ fà wá to be lọ́wọ́ with us. gẹ́gẹ́ bí ẹ̀kọ́ alẹ́ yìí. Amen. Just like tonight's message. Ògo yóò jẹ́ ti yín. Amen. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' Amen. Àkòrí tí a gbẹ́nu lé. the theme we considered A mú nínú ìwé Àìsáyà orí ìkẹtàléníọgọ́ta. was taken from the book of Isaiah chapter 63. Ẹsẹ̀ ìkẹsàn-án apá kejì ní àkòrí wa Verse fún ọjọ́ 19. márùn-ún. For these 5 Apá days. kìíní ẹ̀ ni mo lò lánàá The fún àkòrí first ẹ̀kọ́ part àná. of the verse was what I used for yesterday's message. So inú New Living Translation ni mo ti yọ èdè. In the New Living No, Translation of the Bible is where I picked out the message I'm using. Mo sì pe àkòrí rẹ̀ ní pé And I called the topic Ọlọ́run yóò fà ọ́ sókè. that God will lift you up Yóò gbé ọ léjìká rẹ̀ la ọdún ẹ̀ tó kù láyé já. and bear you on his shoulders for you to sail through the remaining years of your life. Mo tún sọ Ọlọ́run yóò fà ọ́ gòkè. I'm emphasizing again, the Lord will lift you up Yóò gbé ẹ léjìká. and bear you on his shoulders Yóò mú ọ la ìyókù ọdún rẹ̀ tó kù láyé já. and help you sail through the remaining of your years. Ó ti ṣe é rí He has fún done àwọn it kan. before for some set of people. Torí ó ti ṣe é fáwọn kan. Because he has done it before for some people, Ní nígboyà pé that's yóò why ṣe I tiẹ̀. have the confidence to say it that he will do yours. Torí Ọlọ́run ò í ṣe ojúsàájú ènìyàn. Because God never favor Tó some bá ṣe set- fún àwọn kan, if he do for some people, yóò ṣe tiẹ̀ he lórúkọ will also do Jésù. yours in Jesus' name. Ẹ sáré bá a ka èdè yẹn jáde. Quickly read the scripture Kí a tó máa lọ sí àkórí alẹ́ yìí. before we go to the subtopic for tonight. Bíbélì ń sọ̀rọ̀. The Bible. He rescued them Yes, and carried them along for a long time. thank you. Yóò gbé ọ léjìká. He will bear you on his Yóò shoulders. mú ọ lanú ayé já. Amen. Help you sail Àwọn through ọjọ́ ẹ̀ tó kù láyé yóò mú ọ là your já. remaining days Amen. of your life. Ísírẹ́lì là ń wò bí yìí. We are considering Israel here Tó gbé léjìká. that he bore. Tó gbé wọn léjìká láàyè já. He bore them through their entire Ó life. gbé wọn débi tí wọ́n ń lọ. Ó dẹ̀ sì ń gbé He wọn bore títí them to dòní. their destination even till today. Ó sì ń gbé wọn dòní. He still bear them Torí today ìlérí tọ́lọ́run ti fún wọn kò because sí ìyẹn of bùjẹ́ the tán. covenant he made for them, which hasn't been fulfilled yet, Olóòtú bá ẹ̀dá Ọlọ́run mu. and is in line with the nature of God. Thank you. Ẹ̀dá Ọlọ́run The nature of ni God kó máa ń gbé alágbe sókè láti is inú that erùpẹ̀. he do uplift a beggar right from the dung Àwọn heap. tó ń felẹ̀ ẹ̀jẹ̀ á gbé wọn sókè á yípo wọn padà. Those Ìpínlẹ̀ begging, the Samuel. beggars, they will lift them up and change their status. Orí Book of ìkejì. 1 Samuel chapter 2, Ẹsẹ̀ ìkẹjọ nìkan torí verse àkókò 8 mi. alone. Ẹsẹ̀ Ó gbé tálákà sókè. tálákà Erùpẹ̀ wá. láti inú erùpẹ̀. The poor Ó gbé from alágbe sókè Alágbe àtàn wá. látòrí àtàn. He raises the poor from the dust. Láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé. Ètò Ọlọ́run ni pé the plan of God is that ó fẹ́ kó o jogún ìtẹ́ ògo. He wants Láti you mú to wọn jogún inherit the ìtẹ́ throne ògo. of Ó wà glory. lọ́kàn Ọlọ́run nìyí. That's the intent of God. Ó fẹ́ kó o jogún ìtẹ́ ògo. He wants to inherit the Ó fẹ́ kó wá darapọ̀ mọ́ àwọn ọmọ aládé. He wants you to identify together with the princes. Kélé kó lè yé ọ. For you to Yeah. understand, Ìgbà tí Ọlọ́run máa pe ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ àpọ́stélì wa. when God was about to call the minister of God, which is the apostle, Tó ṣe àpọ́stélì Paul. that's Paul the apostle, Ó gbéṣẹ́ ìránṣẹ́ kan lé lọ́wọ́. He gave him a ministry, Ara assignment, iṣẹ́ ìránṣẹ́ ọ̀hún. and part of the Òun ni wọ́n assignment sọ̀rọ̀ of the lórí lálẹ́ ministry yìí. is what I'm talking about tonight. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ṣe àwọn àpọ́stélì. And it is written in the book of Acts of Apostles, Orí ìkẹrìndínlọ́gbọ̀n. chapter 26. 26, Ẹsẹ̀ 18. verse 18. Orí 26.
ẹsẹ̀ 18. chapter 20, Mo fẹ́ yá verse ìdíkan lò níbẹ̀. 18. láti là wọ́n ní ojú Bẹ́ẹ̀ ni. kí wọ́n kí ó lè yí padà kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀ Ẹ̀hẹ́n. àti kúrò lọ́wọ́ agbára Sátánì sí Ọlọ́run. Níbikíbi tí èsì bá dé ọ mọ́lẹ̀, bóyá Where yóò fà ó the jáde. Satan has nailed you, he will draw you out. Ibikíbi tí a bá sọ ọ mọ́lẹ̀, Wherever you have been tied Olúwa down, yóò fà ó jáde. the Lord will draw you out. Ẹ̀dá Ọlọ́run ni. That's the nature of God. Kó lo ìrere Jésù. If we use the gospel of Jesus, Eléyìí tí a ń wàásù ládùúgbò yìí. which we are preaching in your Kí street, ojú ẹ̀ là. for you to be, for your eyes to be open, Kó mọ ohun tó tọ́. to know what is right Àtẹ̀lé tí ò tọ́. and what is not, Kó mọ ohun tó yẹ kó o ṣe. for you to know what to do, Kó mọ ibi tó yẹ kó o yà sí láyé. for you to know where to go in your Nípa life. bẹ́ẹ̀, By this tó o bá ti reason, ní òye. when you have the understanding Tó bá ti lè ké pe Ọlọ́run. and you call upon God, Jésù àwa di ọwọ́ ọ̀tún rẹ̀. Jesus will hold your right hand Àwa fa ògbókè and will draw you up nínú erùpẹ̀ tó wà. in that miracle Lórí that you àgbà tó are, wà. in that dunch hill Níbi that tí you ayé are, sọ ọmọ lẹ̀ sí. where the world has nailed Àwa you mú or tied ọjọ́ you, pẹ̀lú àwọn ọmọ aládé. and will place you Èdè kan tí mo fẹ́ lò ń bẹ̀ jẹ́ kó among o the ti ṣe princes. bẹ́ẹ̀. Wà á ní ogún ìní and pẹ̀lú you àwọn èèyàn have mímọ́. an inheritance with the saints, the Bible. kí wọ́n kí ó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ Ìkíní, àti ogún pẹ̀lú àwọn tí a sọ di ibi tí mímọ́ mo lọ gan nìyẹn. As nípa I'm going, ìgbàgbọ́ ní Ogún ìní kan wà tọ́lọ́run fi pamọ́ dè ọ́. there's an inheritance that has been kept for you. Ọlọ́run á kọ́kọ́ yọ owó ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ rẹ. God will withdraw that of sin from Á your wá life jẹ́ kó o ní ìpín pẹ̀lú àwọn èèyàn and mímọ́. will allow you to partake with the saints. Ẹni pé lánàá, You see, o ní yesterday, Ọlọ́run rí ìrora rẹ. God saw Orí ìnira rẹ. all your sorrow, He Kó o sees fún your sorrow, ara rẹ̀ lóun máa sọ̀kalẹ̀ sínú ètò ayé rẹ̀. and that He Kò Himself náàyàn, will kò fẹ́ step náàyàn. into your life. He never sent Ẹ̀kọ́ àgbàdo mo ní anyone sẹ́ else. ìgbọ̀nsẹ̀ ní àìfẹ́ràn ọmọ ẹni. He will do it by Himself. Òun fún ara ẹ̀ ló wá ṣe é. He will do it. He Tó dẹ̀ came mọ̀ down tó ń là to do it by kọjá. Himself because He knows what you're passing through. Kó wọn á darapọ̀ láti kó ọ yọ. And He will gather with you to. Iṣẹ́ àkọ́kọ́ tó dẹ̀ ṣe láti lè fà ó And gòkè the ní wọ́n first kó mú ọwọ́ ẹ̀ṣẹ̀ assignment kúrò. He did is to remove that of sin Kó from yọ your ọwọ́ life, ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ rẹ. to remove that of Satan from your life. Òun fún ara ẹ̀ ló wá darapọ̀ mọ́ wọn. He came personally by Himself to Mo ní gather lábẹ́ with ẹ̀kọ́ us. Ọlọ́run fẹ́ kó o I said, darapọ̀ mọ́. under this message, God wants you to gather with Tó o bá Him. ti darapọ̀ mọ́. And when you gather with Him, Mo ní òòlù ọ̀tá bolẹ̀. you will conquer your enemy. Òòlù ọ̀tá bolẹ̀. You will conquer your enemy. Ọlọ́run á di ọwọ́ ọ̀tún rẹ̀ And mú. God will uphold your right Yóò fà ó hand gòkè. and draw you up. Yóò gbé ọ léjìkálẹ̀ He fún will alẹ́ bear yìí. you on His Yóò shoulders sì mú ọ la ayé já. and will help you Ọjọ́ àti ẹ̀ go tó kù through ò nílò nínú remaining ìlera. days of your life. You never spent in Ó wà sorrow, á trouble. darapọ̀ mọ́ àwọn tó máa jogún And you ìtẹ́ will gather with ògo. those that will inherit the throne of glory. Ibi tí mò ń lọ lónìí. Where I am heading to today. Ọlọ́run kan náà tí mò ń sọ̀rọ̀ rẹ̀. That same God I'm talking about, Yóò mú ọ lanú ẹ rẹ̀ kọjá inú òkùnkùn inú ọ̀gbun. through the moody, the abyss, Inú ọ̀gbun. through the abyss, Nínú òkùnkùn. in the darkness, Nínú ìkòtò. in that abyss, Nínú ìkòtò tí ò lómi. in that abyss dungeon Yóò fà ó gòkè. Yóò mọ̀ water, jáde. and it will draw you up from there. Ìwé Ẹ̀sáyà ni mò ń kà. The book of Isaiah I'm reading, Ẹsẹ̀ orí 63. Ẹsẹ̀ 13 ni mo ti mú ẹ̀kọ́ alẹ́ yìí. chapter 63, verse 13. Ibikíbi tí ẹ bá ti ka èdè kan náà ni wọ́n lò. tí ó mú wọn la ibú já bí ẹṣin bí aginjù kí wọn kí ó má bàa kọsẹ̀. And led them through the muddy abyss, Thank you, that's the message. as sure-footed as houses on hard level ground. Thank you, Babylon Amplified. Who led them through the depths, Nínú ọ̀gbun, like a horse in the wilderness. nínú ọ̀gbun, The a depths, gbé ọ lẹ́yìn jáde. He will draw you up Tó ò ní ṣe kankan nípa rẹ̀. without doing anything about it. Òun fún ara ẹ̀ ló máa mú ọ là jáde. He Himself will draw you Mo out máa of the fi depths. àpẹẹrẹ tì. I'll back it up with an example. Kí n tó máa lo àpẹẹrẹ yín. Before I use the example, Mo rántí ọmọ mi kan nínú Olúwa. I remember one of my children in the Lord. Tó bá wà bí a máa gbọ́ ẹ̀kọ́ yìí. Peradventure, he or she is here, Òun gan á máa forí balẹ̀ níbi tó bá wà tó bá and ti we ń gbọ́ bow down àlàyé and tí mo ń worshiping ṣe. God wherever He is. Níbi After I've ọdún- explained this Níbi ó máa pọ́dún méjì báyìí ó ti lé for like lọ́dún kan. 2 years, more than a year, Ó máa precisely pọ́dún méjì báyìí tó ti lé going lọ́dún to kan. 2 years, but Pọ́dún méjì. more than a year. Ó kó sí kànga 45 feet. He fell into a 45 feet
dry well. kànga tí ò lómi. A dry well. Ó dẹ̀ wà nísàlẹ̀ kòtò. And he was down. Ó kú bó ṣe máa jáde. Remained for him to come out of the well. Wọ́n ṣáà wá ẹnìkan, arán ẹnìkan ti dé sàlẹ̀. Found someone for him to draw him Kò ṣe up. iṣẹ́ kankan. Never do anything. Ẹni yẹn ló gbé lẹ́yìn. That Tó gbé pọ̀n. carried him Ó dẹ̀ gbé gòkè and ní backed him 45 and feet. draw him up from Kò ṣe 45 kankan ju feet. pé Right ó sì there. mọ́ ó pọ̀ nìyẹn. He only Kì í ṣe ọmọdé kékeré o. stayed at his Ìkìrìpá back ńlá as an àgbàlagbà. adult. An adult. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ti lé ní 60 years. And the person I'm talking about is Tó more kó than sí kòtò. 60 years. He fell into a dried well. 45 feet nísàlẹ̀. About 45 Ó feet. kú bó ṣe máa fọwọ́ sálẹ̀ jáde. Remained for him to come out. Ṣùgbọ́n Ọlọ́run ránṣẹ́. But God sent someone. Ọlọ́run jẹ́ kán rí ẹni yẹn. And God made them to Ó meet dẹ̀ sọ̀kalẹ̀ with that síbi tó wà. person. And he went dẹ̀ gbé down jáde. to where he Ẹni is yẹn ń and gbọ́ draw ẹ̀kọ́ ní him tí mo wà up. yìí. And the person is here right now So listening to the inú message. àgbo tí à ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn níbi tó That ti is lè the rán kind ara of ẹ̀ lọ́wọ́. death, the dungeon. Tí wọ́n bá ní kó jẹ́ òun can't gámà help ẹ̀ pé kí yourself. wọ́n bá gbé òun níbẹ̀ ẹ̀bẹ̀ No, tó parí. if he wasn't drawn out, that's the end of the journey. If not, for the person that went down, Ká sọ pé ó dìbò ṣe ló kù. maybe we'll be saying Káwá máa by sọ pé farewell. àdúrò lókè Jọ́dánì. Maybe we would have been singing. Àwọn ọ̀rẹ́ ń kọjá lọ. Láìpẹ́ gbogbo Wá wọn yóò yóò pàdé. pàdé. Kò sí ohun tí a fẹ́ ṣe. We can't do anything. Ebẹ̀ yẹn ló ti máa múná lọ. That's where it's going to pass away. Ẹni máa gbókù ẹ̀ jáde kan á tún ti aláàgùn kò tó ń The gbókù ẹ̀ person jáde. that will carry his cup Torí out ẹ̀rù gan ló tó máa will jẹ́ fún ẹni máa try the Lord gbókù ẹ̀ because jáde. that will be a lot Ṣùgbọ́n Ọlọ́run of ránṣẹ́. weight. A rí ènìyàn kan But God sent tó lè someone. gbé pọ̀n. We could find someone that Ó could dẹ̀ back ṣe ló in. sọ̀kalẹ̀ lọ síbẹ̀. And that helper went down to meet Ẹnìyẹn dẹ̀ him. ní kó máa bọ̀. And that person Bí said èdèmọdé he ló should pè é. come up. Ó ní kó Just pọ̀ òun lẹ́yìn. jokingly, he said he should Ẹni come. náà bóyá wọlé ìgbé èèyàn gòkè Let him kàkà back. jẹ́ tọ́lọ́ Maybe tó you bá can mọṣẹ́ back ẹ̀bẹ̀. someone. Ó ní kó pọ̀ òun lẹ́yìn. Ó dẹ̀ kú lẹ́yìn. Wọ́n dẹ̀ jọjọ ń lọ. Ó máa gbé jáde o. And he Níbi draws tó rì sí, you Olúwa yóò gbé ọ out. jáde. Wherever you are, the Lord will draw you out. Ní ti ara níbí làwa fojú rí yẹn. Physically, Fọlọ́run máa ń what kó we ní say yọ. that God Ó ń yọ ni, delivered ó ń gbà ni, ó ń gbé ní lékè. do uplift Lórí ẹsẹ̀ wíbẹ̀, Ọlọ́run ń yọ on ni. your feet. Ọlọ́run ń gbà ni. Ọlọ́run gbà ni. Ọlọ́run ń gbé ní God lékè. Ọlọ́run God gbé ní is lékè. Ó ń able. yọ ni. Ọlọ́run God jẹ́ Ó ń delivers. gbà ni. ó ń gbà ní. Ó máa ń gbé ní Ó ń lékè. gbé ní Deliver. lékè. Fún ọwọ́ rẹ nìkan ló kà. So your Ọwọ́ rẹ nìkan ló ká ọ̀rọ̀ ayé hands mi. is able. Ọwọ́ rẹ nìkan Over my ló ká life, ọ̀rọ̀ ayé your mi. hands alone is able. So ibi tí mo lọ sí ó lè kó mi yọ. Here I find myself. You Mo máa can jáde, deliver me. mo máa No, I jáde. will come out. I Màá will jáde come out. níbi tí mo wà. Ìwọ I will Ọlọ́run come out nìkan ò wherever I gbàgbé am. mi. You, God, will never forget me. Ní orúkọ Jésù Kristi ni mo In gbàdúrà. Jesus Christ's name I pray. Sàmí ẹ̀ kó kanlẹ̀ dáadáa. Amen. Mo lo èdè kan lánàá. I used the Èdè word yẹn ò sí yesterday, kúrò láyà mi. Mo and that ní hasn't. Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́. Ìwé ẹ̀ máa jáde nígbà tákòókò God bá will tó. help me. I Mo will ní publish the proof. arákùnrin When time yẹn comes, kò ṣe kankan nípa rẹ̀. never do anything Mo ní kò ṣe. about it. Did you do anything? Kò sí kankan tó ṣe. Never worry. Kò ṣe anything ju Never pé do anything ó gbọ̀nyìn. other than Bí mo ló ṣe àwẹ̀. Kò ṣe other than kankan. bargaining. Tí wọn ò bá ràn lọ́wọ́. If it Ibẹ̀ wasn't, ló máa múná lọ sí. Kò ṣe kankan he nípa would rẹ̀. have passed away there. Ibi He tí never ìwọ rí do sí, anything. láì Where ṣe you nǹkan kan find nípa rẹ̀, yourself òun where gbà ti you fẹ́ gbàgbé. are run without doing anything. Ṣùgbọ́n lójijì. But suddenly, Èèyàn kan sọ̀kalẹ̀. someone went Lójijì. to help Níbi him. tó wà. Suddenly, wherever you find yourself, Jesus will come down to meet you Yóò fà ó gòkè. and draw you up. Nígbà tí ìrètí bá pín. When all hope Olùgbàlà is yóò dá lost, sọ̀rọ̀ ayé rẹ̀. the Savior will step in and Ó dẹ̀ ti intervene. ṣèyẹn nínú Jésù. And He has done that in Christ Jesus. Ìyẹn ló gbé mi wá sádùúgbò yìí. That's what makes me Ọkàn mi confident. tó balẹ̀. I am so sure Pébi tó content wà yóò ní parun síbẹ̀. that where you are, you will not be Mo ń sọ destroyed, pẹ̀lú there will not be ìgbòho ní ruined. Jésù ti sọ̀kalẹ̀ I'm saying látọ̀ it's confidence because Jesus Christ is ready to Ó come ti down from sọ̀kalẹ̀. heaven.
He has descended. Ó ti wá bá wa nínú kòtò tá a He wà has nínú come to òkun meet náà wà. us in this death, Nínú òkun. in this dungeon, in Nínú this òkun darkness, biribiri. in this total darkness, Níbi tí ìmọ́lẹ̀ ẹ̀bẹ̀ dàbí òkùnkùn. where the light seems like darkness. Tá a bá ní ìmọ́lẹ̀ ọmọ níbẹ̀ òkùnkùn ní ìmọ́lẹ̀ ẹ̀bẹ̀. If we say there is light, is darkness, Òkùnkùn pátápátá. that's total darkness. Ó jáde. You will come out. Mo ló ó jáde. You will be saved. Ẹ rí i pé ibi tí mo parí ẹ̀kọ́ sí You náà. see where we finished the Ibẹ̀ náà ni mo message ti máa bẹ̀rẹ̀. yesterday is where I Mo will parí ẹ̀ sọ́dọ̀ ọjọ́ náà. continue. I ended it. Ẹ rí i pé ìgbà tó kó sómi Sorry, tán. when he was drunk, Ṣé ló wọnú òkùnkùn lọ? he entered into total Ọlọ́run darkness, ti pèsè ẹja kan and God has prepared a whale tó máa gbé Jónà jẹ. that will engulf Jonah, Ẹja dẹ̀ gbé Jónà jẹ. and that will engulf Ẹja him. ńlá náà, àwọn irú ẹja yẹn wà láyé o. That was a very Wọ́n big, gbé kan lẹ́kọ̀ọ́ big níjọ tí whale. mo gbọ́ ẹni tán bẹ̀rẹ̀ sí í gbé Someone táwọn was- èèyàn bẹ̀rẹ̀ sí í gbé. Some of Ó wà o. we have that kind Tó of gbà ẹ̀, ó whale. gbà ẹ̀ tó bá gbé ẹ̀mí, ó gbà ẹ̀, á dẹ̀ jẹ́. When that whale engulf you, Ẹ jẹ́ pé ẹja yẹn ló ń jẹ gidi. A máa means sọdún that lọ. whale will be A máa be sọdún lọ. merry. Ṣùgbọ́n ẹja eléyìí rọrùn. But this very fish was in trouble. Ó rọrùn. Was in trouble. Ó gbàlejò ọ̀ràn. He had Ó a so strange oúnjẹ death. jẹ. He has missed. Òbí tí mò ń bọ̀rọ̀ ọ lọ nìyí. And that's where I'm heading to. Kí èrè àwọn ìṣòro tó yí ọ̀ká You báyìí. know all the troubles surrounding Tó rò you. pé bí ni ìrìn àjò ẹ máa parí sí. That seems this will be the Wọ́n end of the ṣí journey. They've already Wọ́n ṣí ẹni tilẹ̀kùn mọ́. they are in Wọ́n trouble. ṣí ìrìn. They are in trouble. Òfo ni wọ́n mú lórí ọ̀rọ̀ rẹ They will pátápátá. come to knock over your case. Ẹja yẹn gbàwẹ̀ ọjọ́ mẹ́ta. That Biribiri. whale fasted for Kò lè 3 dóúnjẹ days. míì. It couldn't Eléyìí eat tó any jẹ. other Kò food. ṣeé jẹ. The one it Kò ṣeé engulfed jẹ. couldn't Kò ṣeé jẹ. Sọ bẹ́ẹ̀. monopolize. Ọ̀tá ò ní jẹ lórí ayé mi. He says Báwo ni the ìjẹ́ lórí enemy ayé? will Bí ò ṣe é never jẹ. out of Bí ò ṣe é pa jẹ. Bí ò ṣe é gbé mi kí n kọ́ pa mí jẹ. Ó lè ṣe kankan lórí ọ̀rọ̀ mi ọ̀tá bí ò ṣe é jẹ. You can't do nothing. Bí ò ṣe é about my jẹ. life. Ní orúkọ Jésù ni a ṣe ìjẹ́wọ́. In Jesus' name, Amen. we confess. Lójijì, Suddenly, láìrò tẹ́lẹ̀, without knowing, ẹnu kẹ́nẹ́ kan ṣoṣo ni Jónà ṣe. Jonah only did one thing. Àmọ́ bó ṣe rí bẹ́ẹ̀ yẹn náà o. We never Ṣùgbọ́n know how inú ọkàn la ti máa ń rọ́ lọ́rùn. he did that, but Kì í with ṣojú. mind we see God, Torí bó not ṣe mọ ìhà with the Jerúsálẹ́mù níbẹ̀ yẹn mi ò mọ. because how he knew where Ṣùgbọ́n Jerusalem ó was fi ọkàn located, wò I pé don't know. But he ibi ní imagined tẹ́ḿpìlì Olúwa wà ní this should Jerúsálẹ́mù. be where the temple of the Lord Nítorí is náà, at Jerusalem. Olúwa, And for this reason, Lord, Mórì, I am mo wà nínú ẹ̀rẹ̀. in the merry clay. Níbi tí mo wà mi ò lè rárá mi Where I lọ́wọ́. find myself, I can't help myself. Mo gbójú mi sókè sí ọ. I look up to you. Mọ́wọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára mi. Take away Yíyọ sin ni from kó my yọ life. mí. You deliver me. Yíyọ ni kó yọ You mí. should deliver me. Yíyọ ni kó You yọ should mí. save me. Má jẹ́ kí n parun Help síbí me yìí not to be o. ruined. Fi àánú rẹ This gbà mí place, o. deliver me with your mercy. Jónà ò ṣe jù bẹ́ẹ̀. Jonah only did that. Lójijì, Suddenly, láì ṣe kankan nípa rẹ̀. without doing anything about it, Ẹja dédé bẹ̀rẹ̀ ìrìn àjò. and that whale started its Má journey. gbọ́ o, kò ń ṣe pé ó pọ̀ ọ́ lẹ̀ Listen, lásán. not only that, Wọ́n rán Jónà níṣẹ́. spat it out, but Jonah was being sent on Wọ́n rán ní Nínífè. errand to Nineveh, Ó yí ìrìn àjò padà sí opposite direction. and he Ó changed sọ̀kalẹ̀. his course to the opposite Ó lọ wá direction mọ́tò ojú omi. and went to board a ship. Ó yẹ kó lọ báyìí. He ought to go, maybe Ó lọ báyìí. he went west. Wọ́n ní kéèyàn lọ north. Someone is being told to Ó go to forí north. lé Èkó. He went Ó ní mo southward. ló forí lẹ̀. He went to Lagos. Ó lọ wọkọ̀ ojú omi. He went to board a ship. Wá bẹ̀rẹ̀ sí lọ sí Táṣíṣì. Went on to Tarshish. Ẹ jẹ́ ká má ti jẹ́ kó sọ̀tàn yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa níbi tó ojú omi ibi tó wà yẹn. But on that, Nígbà tó wá nájú sókè pé Ọlọ́run when he looked up and said, God, mi ò lè ràn mí lọ́wọ́. I can't help myself. Eléyìí ga jù mí lọ. This is more than Mo I má jẹ́ am. kí n rì. But help me not to be Má jẹ́ drunk. kí n rì síbí. Help me not to be drunk. Dá sọ̀rọ̀ ayé mi. You intercede, you Ọlọ́run á step yóò dá. into Ìwọ my ẹja. life, and God said, Yípadà. you will turn. Ètò kan mo ṣe fún ọmọdé ètò ayérayé. There is a plan, Mo eternal ní nǹkan tí mo plan fẹ́ kó for fayé ẹ̀ this ṣe. Tí mo dẹ̀ boy. fẹ́ kó wà ní àkọọ́lẹ̀ pé òun tó wá I ṣe have láyé rí. something for him to do. Mo dẹ̀ that fẹ́ is kó ṣe great. àṣeyọrí. I want him to succeed in that Nítorí náà, written plan. For ìwọ this ọ̀kun reason, tó gbé mi.
Maybe you this Bẹ̀rẹ̀ ìrìn àjò. love him, you turn and Máa start lọ the ní journey. Nífẹ̀. Go to Nineveh. Ẹja bá sí ìrìn àjò. Ó And pọ̀ that sí whale kú. started his journey Ó wá yí omi lọ. and ran Ó yí omi lọ. and feared the Ó forí lé sea Port Harcourt. and went through Port Ó wá bọ́ Harcourt, sí River Niger ní went Sàlẹ̀. through River Ó wá bẹ̀rẹ̀ sí Niger wẹ̀ látòní River Niger lọ. and started its journey Ó right wẹ̀ from títí dé River Lọ́kọ́jà. Niger, go pass through Lokoja, Ó wẹ̀ ó wọ River Benue lọ. swim through River Benue, Ó wá rọ ọ̀la lọ bẹ́ẹ̀ yẹn pé jẹ́ kí ìjà ẹ̀ sílẹ̀ báyìí. Ó wá fẹsẹ̀ ibi tán ní kó ti lọ kéde rè. and Ìgbà tí ó wá dropped dé òkè him, Mákọ́dí. and spat him out. Ó wá bára ẹ̀ lórí ìlú. And he found himself on the dry Ṣé mọ̀ land. pé ìyanu àkọ́kọ́ nìyẹn? No, that Wọ́n ṣe kó jáde nínú ẹja. miracle. Not only Nìkan that bí kò ṣe came pé out of that nǹkan náà whale, ní kò ṣe láyé. but what he was Ó wá gba ògo. ordered to Ó do, wá fẹsẹ̀ rìn lọ sí Níníbè. he took Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. and tried to Nineveh. Ètí Ọlọ́run tí a kọ lórí rẹ̀. Yeah, the Pé word òun of tí a God, kò ṣe láyé lórí. O ò ní rí. the Lord has planned for you. Ọlọ́run kọ́ lórí orúkọ yóò ṣe mọ́ lára o ò ní God has rí. written on your name, you shall be Ẹni fulfilled. mélòó ló mọ̀ pọ́lọ́hún lètò dáadáa fún How un? many of you know that God has a good plan for Pé you? ohun tó ti ń ṣe láyé Ọlọ́run ní nǹkan tó dáa jù bẹ́ẹ̀ lọ. What you are doing right now, God has Ọlọ́run ní a nǹkan good tó dáa jù bó ṣe wà yìí lọ. plan. A good plan more than what you're doing right now. Mo Close your eyes, tọ́ right ohun your tó feet. dáa fún mi. You have a good plan for me. Ètò dáadáa ló wà You lórí have a orúkọ mi. good plan over my N name. tó fẹ́ kí n fàyè mi On ṣe ló my wà name, lórí orúkọ what mi. you want me to do with my N life. tó kọ́ ọ́lẹ̀ on ni my mo máa name. fàyè mi ṣe. What you have written is what I will use N my tó life kọ́ to yẹn mo do. máa fàyè mi ṣe. What you have written is what I will use my Mo life máa fàyè mi ṣe bàbá. to do. That's what I will do, oh Lord. Ní orúkọ Jésù mo gbàdúrà má In ìjókòó. Jesus' name I Nítorí pray. náà Olúwa I stand yọ mí. for this reason, Lord, deliver me. Gbé mi dé èbúté. Take me Tí mo to ti máa wé èdè the rẹ̀ ṣe láyé mi. where I Gbé mi will dé èbúté feel yẹn your Olúwa. plan. Take me to Yíyọ ni kó that yọ mí níbi tí mo wà very yìí o. You should deliver me where Gbé mi kó I fà mí am. gòkè níbi tí mo wà Draw yìí me o. up where Gbé mi I dé am. èbúté ibi tí mo ti máa wé Take me èdè rẹ̀ ṣe to the láyé. bank to decide where I will fulfill your Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó kọ plan. lórí orúkọ mi mo máa bá That yé very mi. thing you have said, you have written over my name. Nítorí náà èmi ni kó dá What sọ̀rọ̀ mi I lálẹ́ do, yìí o. for this reason, you Má jẹ́ kí n rí o. step in. Help me Má not to jẹ́ kí n drown. rí o. Help me not to Má jẹ́ drown. kí n rí Help me o. not to drown. Má jẹ́ kí n rí Help me o. not to drown. Dá sí ọ̀rọ̀ mi o bàbá. Intercede, Dá sí ọ̀rọ̀ Lord. mi o Jésù olùgbàlà. Intercede, Jesus. Fàmí Save yọ me, o. draw me Mo up. gbẹ́kẹ̀lé orúkọ rẹ àti I ẹ̀jẹ̀ believe I rẹ o. rely on your name and your blood. Ní orúkọ Jésù ni In mo gbà. Jesus' name I pray. Lálẹ́ yìí Olúwa. Tonight, Lord, Gbogbo àwọn tó fi ìgboyà all sí those with ìgbàgbọ́. confidence and faith, Gba àdúrà yìí. pray this prayer. Lálẹ́ yìí. Tonight, Ọlọ́run ẹlẹ́dàá. Lord Creator, Nípasẹ̀ Jésù olùgbàlà. through Jesus the Kó fi ọwọ́ Savior, ọ̀tún yín mú. uphold your right hand, Kó fà yíyọ nínú and draw ọ̀gbọ́n. you up from Kó the fà abyss, yíyọ nínú ẹ̀rẹ̀. draw you up from the merry Níbi tí ẹ̀ clay, ti ń wọlẹ̀. where you have been Níbi toiling, tí ẹ̀ jókòó sí. where you are seated, Níbi tí ẹ̀ ti lè rán ayé where you lọ́wọ́. can't help yourself. Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ The rẹ̀. Lord to intercede. Ẹ̀mọ́ kó tiwọ́ bọ̀rọ̀ The Lord ayé. to step in. Olúwa fà wọ́n gòkè. The Lord draw them up. Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ fà wọ́n Just gòkè. like your nature draw them Lóhun up. bí èbúté àṣeyọrí. Take them to the bank of Lóhun bí success. èbúté àṣeyọrí. Take them to the side Ọ̀la of ìgbà ló máa excellence. gbé yín débùté àṣeyọrí. Draw you to that side Bẹ́ẹ̀ni of Ọlọ́run kò excellence. ṣẹ̀ mọ́ ọ̀la. The plan of God will be fulfilled in your life. Jésù ni mo In gbà Jesus' name I pray. Jókòó. Be seated. Jẹ́ kí ìfẹ́lẹ́ yìí tí omi tóró ẹ̀ Let me explain it with this. kó lè yé ọ dáadáa pé For you to understand very well that wàhálà tó ń là á kọjá. the troubles you are passing through, Ọlọ́run mọ̀ sí. God knows about them. Inú kòtò tó wà Ọlọ́run mọ̀ sí. That very dungeon abyss you are, God knows about it. Ọlọ́run wò ọ́. God is looking at you. Bí àkókò kan bọ̀ máa dá sọ̀rọ̀ rẹ̀. That there will be a time I will step into Mo your máa case. dá sọ̀rọ̀ rẹ̀. I will step into your case. Èní dẹ̀ lọ́jọ́ náà. And today is that very day. Èní lọ́jọ́ náà. Today is the day. Àpẹẹrẹ Joseph mo máa fi. I will use an example of Joseph. Ẹ̀yin náà máa kọ́ lọ́hùn létò fún. You know that the Lord Oh, la, planned la, for eh. Joseph. He dreamt about it. Ó ná là He ẹ̀. dreamt about it. Yàtọ̀ sáwọn àlá tí èyí tí ẹ̀ ń Aside sáwọn from the wòlíì jẹ́kẹ́ ẹ̀bẹ̀rù dream, pé àyà yín máa the jẹ́ fake yín. prophet Wọ́n who náà máa revealed pé to you that your mother will devour you ó will máa kill ń you. lálá ìjọba You know àwọn. that you dream Ó a máa lot rí rẹ̀ about the níwájú kingdom ló of kó máa heaven. ṣùfẹ́ Ọlọ́run. You find yourself Ọ̀pọ̀lọpọ̀ ní doing ti the ń will of lálà God. tó pẹ́.
pé ìfẹ́ Olúwa lẹ máa ṣe ìgbà yẹn máa lálẹ́ máa kéde ìgbà yẹn máa lálẹ́ ẹ̀rí àwọn angẹ́lì. Ẹ máa ń lálẹ́ rere. of the angels, you do dream. Àlá yín ti dojú nígbà tí àwọn wòlíì ti dá sọ̀rọ̀ yín. And your dream has turned upside down when the Àládẹ́ prophet lábàá ẹni stepped in, and mọ́ the dream you are having now is kẹ́bọ̀dà bá yín ṣe a nightmare. tọ́gbọ́n fún yín. A nightmare. Kẹ́ẹ̀rí àǹtí yín kan. You see Ó your yọ̀dà sí yín. sister drawing sword Tọ́gbà Bíbélì against lọ́wọ́ you, yín àwọn wòlíì ló dá sí. retrieving Bible from you. Kẹ́ẹ̀rí ẹ̀gbọ́n Prophet bàbá of yín God àwọn stepped àbájẹ. in for you to see your Kẹ́ẹ̀rí bàbá ńlá yín tó ti elder kú. Ó lé yín jáde. send Tó máa lé yín you jáde out, nílé. send Téégún you máa out lé in yín. your homes for wrath, Tó máa jọdà send sí yín. you Àwọn out. àlá tó kù tẹ̀ ńlá ni. That's Àlá the àwọn dream you wèrè dream nìyí. now, and Kí ni mo those pè are the wọ́n? dreams for the insane. Bí mo pè wọ́n. Àlá àwọn wèrè náà máa ń lé nílé. Ó yá jáde níbí jáde. Man descend away from home. Láwọn wèrè. Ṣùgbọ́n ẹ láwọn àlá rere kan. Ó lè jẹ́ kan méjì. You Èmi ẹ̀ gbàgbé. dream a good one. That's Ní what I ẹ̀gbà tó don't ti even pẹ́ forget. gan. Tí ẹrù tó dá rere nínú ẹ̀tọ́ náà tọ́lọ̀ fẹ́ bá That yẹ good things in the plan of God that the Lord Ìgbà mi ẹ ò tí ì gba Jésù o. for. Ẹ ò tí ì débi rere o. Ẹlòmíì ò kábẹ́lì lára yín o. Iye yẹn kẹ́lẹ́dẹ́ sí ẹ̀rí kan rere. Some might Tọ́lọ̀ not fẹ́ even fún have ṣe láyé. read the scripture, but you will see something good that the Lord wants to use Mi ò you ní kẹ́ for. náwó. I wouldn't say you should Ọ̀pọ̀lọpọ̀ raise yín your ti ní hand. ìsọ́bẹ̀ ẹ̀nu ayé. So many of you have seen, no, have dreamt such dreams, but you continue to roam and toil about the streets, wandered about. Joseph But Joseph, bẹ́ẹ̀ ni àdójú ayé rẹ̀ rù. Bẹ́ẹ̀ àlátó láyé ò ní was ṣe. it turned upside down that your dream you Àládé had ìwọ will never come láyé. to pass. Ọ̀tá ní This kò ní very ṣe. dream Sọ you fún ẹ have pé àlá yẹn máa will ṣe. never come to pass. Tell yourself Wíbẹ̀ that jáde àlá yẹn máa ṣe. you have will be fulfilled. Ó máa ṣe o. That you Ọ̀tá ò will lè ṣe fulfill kankan this nípa rẹ̀ dream. o. The enemy will Ó do máa ṣe anything o. about it. It will Ó máa ṣe surely come to o. pass. It will be fulfilled. Ní orúkọ Jésù ni mo gbà. In Jesus' name I pray. Iṣẹ́ àdágbé bàbá ẹ̀ kú o. Not that the dream that your father has died. That's not what I'm saying here. Láwọn oníkan ti sọ fún yín pé. Because some prophet has already told you Bí that bàbá ayẹyẹ rẹ̀ ò bá kú, if ayé rẹ̀ ò lè dá. mother's father hasn't Ní àkókò died, pé you will òjò ti jà ẹ̀ bá not kú. make it Kó in tó dáa life. fún ọ Not láyé. until your mother Torí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní died ti fi before gbà you yá make yín it. kó lè kú. That's why so many of you Mo kill lè your fẹ́ kí ilẹ̀ yí mother. ọ lónìí. And I want you Wòlíì to tó sọ understand bẹ́ẹ̀. that very prophet that told you Òun ló that máa jẹ ohun tán. will Torí ruin ìgbà tí ìyá ẹ̀ you. bá kú, Because when your èpè mother bá ń passed jà away lórí ilẹ̀. and you are being accursed on this land, òun ló máa wòlíì yẹn ló máa sè. you will run to the prophet ìgbà tí ìyá and ìwọ kú worship wàhálà ẹ̀ tó that bẹ̀rẹ̀. prophet. Because when your mother died, that's Àwọn the ọ̀run á wá beginning jù of lọ your tọ̀. troubles, and the enemy will Wọ́n wá open rántí ẹ̀ṣẹ̀ your ìyá own ńlá book rẹ̀. and all ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀. the Àti bó ancestral ṣe things nípa ìyá rẹ̀ kú. to be remembered. Wọ́n wá And how gbé you síwájú kill ẹ̀ your báyìí. mother will be placed before you. Wọ́n á gbé síwájú rẹ̀. All those things will be placed before you. Àwọn afẹjọ́ rẹ̀ sùn báyìí. And the accuser Tó bá ti wá will fẹ́ gbọ́wọ́ accuse you pé wò ó. and will say, Lou, Ó febi pàyà ẹ̀. made Ó lóun fẹ́ kọ́lé kò ní kọ́lé. mother hungry. Ó ní Said kọ́mọ want to tọ́hún. build his own house. They Ọmọ will ló not máa abuse. fìyà jẹ kú. Said his children ṣe máa dúró rè. care for him. Ebi ló fi pàyà ẹ̀ kò ní jẹ wọn mọ́. He will never reap his fruit. Kódà tí a wá burú. And Ṣé bí wọ́n that ti will ẹ̀kú yóò be kú yá ẹ̀? very tough. Wọ́n rò kù yá ẹ̀. Ó lè le tó jẹ́ pé ọmọ tó bá fẹ́ bọ̀ báyìí wọ́n á gbókù ẹ̀ wá bá wọn lé. Maybe Olùkọ́ tó bá ti dúró your báyìí. child that Tó gbẹ́kẹ̀lé pé òun ló máa tọ́jú ẹ̀ tó ń yọ̀ lé lórí. Wọ́n dédé gbókù ẹ̀ lé lójijì. rely on to care for you. Maybe the one will die prematurely. Tó òun ló ṣe gbọ́dọ̀ jẹ́ kí And Jésù that's fẹ́ the kó lórí reason orúkọ ẹ̀. You have Why to allow she wake up about Jesus life? to Why place she things wake in up? your name. Wọ́n Because ṣí kalẹ̀. all your ancestral sins will be open before you. Ṣùgbọ́n àlá But dream, eléyìí tí mo sọ tẹ́lẹ̀ táwọn ìwé which ìfòyè I'm lọ́wọ́. talking about, Ìyẹn that mo ló máa the ṣe. host of hell hasn't Mo ló máa ṣe. abandoned, that's what Ó máa I'm saying, ṣe. it will come to pass. Àwọn ẹ̀gbọ́n Joseph ní kò lè ṣẹ́ kò lè ṣẹ́. The brother, ṣe ń darí ẹ̀ Joseph brother said it Ọlọ́run wouldn't ẹ̀yin be ló fulfilled. wàhálà and tó ń ṣe ọ́ he yẹn continued to òun ló wage máa war pọ̀ against débi him. ayọ̀ And he rẹ̀. said that very troubles you are faced with will take So you máa to a place of joy. Ẹnìkan So ló don't fi ọ́ hàn be ṣe afraid.
no gbogbo one àwọn tó is dìde against pátápátá ló you. ràn mí lọ́wọ́. All those that Tẹ́ bá ti rí against bẹ́ẹ̀ you nìkan ṣe mí will nìkan. help you. Ọlọ́run ló ràn Whenever you see Tani mo ló anyone ràn? that do evil against me, Ìyàwó mi mọ̀ It's only ojoojúmọ́ pushing me to my goodness. mo máa ń dúpẹ́. and my wife knows me a lot. I Tọ́lọ̀ bá ràn mí lọ́wọ́ tó bá tó wà do láyé. Mo máa ń wá nǹkan tí mo ti thank máa God. lóore fún wọn. because if they are still alive, I do Tó jẹ́ find pé one thing. Ó dàbí pé Just wọ́n gbógun tì mí. do good. Ire ni wọ́n ṣe mí. Then it seems that they are against Tí ò bá me, sì they ṣe are wọn mi ò doing ní good. sí níbi tí mo wà If lónìí. not for them, I wouldn't be where Àwọn I ni find áńgẹ́lì myself. Ọlọ́run tó jẹ́ kí wọ́n mú They ìjọ Ọlọ́run ṣe serve like láyé. an angel that Báwọn wàhálà ńláńláńláńláńlá fulfill àwọn ló jẹ́ kéèké Ọlọ́run. for those troubles, those challenges. Tó mi ò rí báwọn ń jà. brought out, I Àwọn don't ní fight them. òjíṣẹ́ Ọlọ́run látọ̀ They wá. are minister of God from above. Pé gbógun ti ọmọdé yìí. That you should wage Tí war ò bá against gbógun this tí kò child. ní If you lọ don't sínú wage ètò war tó against this ó yá di child, ọwọ́ ẹ̀ you mú. will not Máa dá wàhálà enter kalẹ̀. into the plan of Oh. God. Nú wàhálà yìí mo wá ń Continue to jíbọ̀. cause Gẹ́gẹ́ troubles, bí àwàdà. and in that troubles, Mo wá ń sọ lónìí pé I kókó mọ̀ bá mi jó wàá yìn bàbá. say rejoice. Ètò Ọlọ́run ṣe. Come and serve Lọ́wọ́ God. mi làgbé sókè. My hand is exalted, Lérò over unicorn. owó tuntun. Anointed is the first Gbé mi ní orí. Àgbè mi nílé Olúwa. in the house of God. So kọ́kọ́kọ́ mú yẹn kúrò. Pọ́nìkan ló bá Forget bàtì ẹ jẹ́. that someone wants to destroy you. Wọ́n lè bàtì ẹ jẹ́ tó bá gba Ọlọ́run láàyè. They might destroy you. Ọlọ́run tó mọ́ Allow nítorí ẹ them. bọ̀. Because the Lord has Ire been ibi monitoring yẹn you. ó máa di That ire mọ́ very lọ́wọ́. people will turn to good. Láì fagún àpẹẹrẹ tí mo kàn fi sí ẹ̀jẹ̀ náà rántí. Without taking much time, you Ìyà know yẹn jẹ́ about the Joseph. example. Wọ́n pè sínú Joseph faced that troubles. He was even Ọlọ́run náà lúgọ. in prison. Ṣùgbọ́n And the nígbà tí Lord àkókò was tó looking at him, but at the appointed time, Kéde the o. right time. èdè méjì mo fẹ́ lò. Listen carefully. I want to use Àkókò the word tó at the right time. àkókò tó It's time. ọ̀rọ̀ rẹ̀ dé. And his word came. Ọlọ́run ránṣẹ́ látòkè And the wá. Lord sent from Àkókò above. tó wà At the right time, ọ̀rọ̀ jáde. the word came out. Tí ọ̀rọ̀ bá jáde ò lè If yọ. the word not come out, you can't be Àti ẹnikẹ́ free. farabalẹ̀. And that's why I say you should Omi be inú calm ìgò and kọ́ ló patient. máa mú ọ jáde It's níbi not tó the wà. water and the Òróró bottle kọ́ ló that máa gbé will ọ jáde. deliver you, not Ọ̀rọ̀ ọ̀rọ̀ á oil. jáde. But the Ọ̀rọ̀ yẹn á word jáde will báyìí. come out. Á mú ọ That láyà. word will come out and will stick to your Àkókò heart. tó And at the ọ̀rọ̀ appointed rẹ̀ time, dé. his word came. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ dé. When his word came, A tú u lẹ̀. he was being Lónìí set Olúwa free. yóò tú ọ lẹ̀. Today the Lord will set you free. Tú ọ̀rọ̀ rẹ̀ òní ló dé báyìí tí mò ń pariwo. Your word has come. That's why I'm shouting Ọ̀rọ̀ ń lò ń and gbọ́ telling lónìí. you. And you Ọ̀rọ̀ are ń ló fún ọ hearing the lọ́kọ̀ word tó múnú now. rẹ̀ dùn yẹn. And if that word has stick to your heart, Pé you ìgbà have tiẹ̀ been tẹ̀. appeased. That A tú your u lẹ̀. time is now. Amú You jáde. have been set free. He was being set free. Asọ́dìjò ìdè. And you have been appointed Ó as máa the kọ́ king àwọn ọmọ aládé. for you Ẹ̀yin náà to mọ̀. feed the prince. Joseph tóbi ní Egypt. You know how Joseph was in the Ọlọ́run land kó wá of ṣe Egypt. láyé mi. What God ordered Iṣẹ́ him ìránṣẹ́ ẹ̀ ni pé come and do, Má and jẹ́ bí pa his ministry is àwọn ìránṣẹ́ mi for kú. him not to Mo allow his Kó lọ dá irú brethren ọmọ sí fún Abraham. die of hunger. I want Ebi you máa to payé. preserve the seed Lọ bá mi ṣètò bí àwọn ọmọ of Abraham ṣe máa Abraham. jẹ. Go and make plans of how the seed of Abraham will Wàá fún wọn lọ síbi tí survive. màá ti sọ wọ́n di púpọ̀. Go and Wọ́n á ló take them jẹjẹ. where I Mo will fẹ́ kó multiply pọ̀ them. tó pọ̀. I want Tó them dìlú to ńlá. multiply to be a great nation. Tó dìlú ńlá. Be a great nation. Ìgbà tí wọ́n bá pọ̀ tán And tóbi. when they are Wàá being kó wọn great, lọ sílùú wọn. I will take them back. Pé ìwọ ló to máa their ṣiṣẹ́ city. yẹn. You will do Fún wọn this. ló ń You jẹ́ have o. assignment. Bá mi bọ́ wọn. Feed them. Má jẹ́ kébi pa wọ́n And kú. don't let them die of hunger. Má bẹ̀rù ohun kankan nínú Don't ayé fear níbí. anything in this world. Ọlọ́run lẹ́tò fáyé ẹ̀. God has planned for your life. Èèyàn ti dé o. This is the Orúkọ work of orúkọ men. bàbá mi kọ́ ní ìyànnà o. And the name of my Ee father is dọ́là tó not, dá òun not yẹn o ti men. orúkọ mi ní That dọ́là. dollar, Ee gbogbo rẹ that's ti not dé the o. name that things Yeah, ó become torúkọ hard. tèmi. That's not my name. Ìyẹn ò ṣèpín kiri. That's not my portion. Yóò ní lè mọ́ mi. Yóò ní lè mọ́ mi. Ìyẹn ò ní I o will ṣara wọn. not experience this financial crisis. This crisis. I'm not. Ọlọ́run ní ètò. The Lord Ní has gbogbo planned. àkókò tó kù tí mo máa lò lórí ilẹ̀ ayé. At this time I will spend on this land. Àtàwọn ìkárà
tó ń ṣèjọba lónìí. And those láwọn ìpèrè touts that láwọn are ìka reigning, ènìyàn tó ń those ṣèjọba wicked lọ́wọ́lọ́wọ́ ones that àwọn are reigning amújẹmújẹ now, tó ń ṣèjọba those lọ́wọ́lọ́wọ́. bloodsuckers that Ọlọ́run are ní reigning. nǹkan tó dáa fún mi nínú ètò God ìjọba has ìjọba. a good plan for me in this very government. nínú ẹ̀ka wọn In their ètò Ọlọ́run wickedness, yóò ṣẹ lórí the ilẹ̀. plan of God will be fulfilled on this land. nǹkan tó lọ́run rán mi wá sáyé mo máa ṣe What lábẹ́ God àṣẹ has sent me ìjọba. to do, I will Wọn ò do lè as ṣe they are ìkẹ́kẹ́ nípa reigning. They can't do nothing kódà òkú about wọn ló it. máa mú ètò Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Even it's through them that the plan Gbogbo of God ọkàn is balẹ̀. fulfilled. So be rest assured, be calm, be patient. That they are here again. They want to Nàìjíríà dá destroy fún mi you. ó dẹ̀ máa dá fún mi Nigeria nínú. is good and it will be má good bá for wọn tó me. kútó. Don't ìpínlẹ̀ say ti wó o ìpínlẹ̀ ò yóò don't wó. utter bad words. Bad orílẹ̀-èdè ò dá orílẹ̀-èdè yìí This dá. nation is not good. It's Sọ a bẹ́ẹ̀, good orílẹ̀-èdè nation. yìí dá. Say it. This nation is good. orílẹ̀-èdè yìí fámìlì mi ni orílẹ̀-èdè nation fámìlì tèmi ni It's orílẹ̀-èdè. my ó family. dẹ̀ máa dá fún fámìlì And mi. it shall be well with my family. orílẹ̀-èdè nìyẹn. That's the èmi nation. kan ní orílẹ̀-èdè mo ṣe wà orílẹ̀-èdè And mi. I am so the nation. orílẹ̀-èdè dẹ̀ dá. And the Torí nation ayé mi is dá, good. ayé The country tiẹ̀ is ńkọ́? good because my life is good. Eo My life is good. òkùnkùn mọ̀ tó ń jẹ́ orílẹ̀-èdè. ẹyọ ẹnìkan láàpẹ̀ máa sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. I don't know the meaning of nation. Then I will make you a great nation. I myself ayé mi am dẹ̀ a dá nation. ayé tiẹ̀ ńkọ́. And my life orílẹ̀-èdè ò dá orílẹ̀-èdè ò what dá about wọn yours? ló That ṣèkù this dá ẹ lórí. nation is not good. Orílẹ̀-èdè You only yìí dá. trust in yourself. This nation sọ is bẹ́ẹ̀ blessed. orílẹ̀-èdè yìí dá. This nation is blessed. èmi ní orílẹ̀-èdè yìí dá. I am the nation. Orílẹ̀-èdè This nation yìí dá. is blessed. This nation is blessed. ìpèlérà yìí lórí. Don't curse yourself. ẹyọ kẹjọ òru tó dà ní. That very sea, don't you know what it turned to? lẹ́rìn díẹ̀ Let me go further. mo fi yẹn ṣe àpẹẹrẹ kó mọ̀ pé I only use Kò that síbi as tó an há sí. example for you to know mo that lóò no jáde. matter where you find yourself, you will Mo lóò come jáde. out. You will come out. torí Jésù Because darapọ̀ mọ́ wa. Jesus mo yẹ identified ẹ̀dùn with kan ló bá us. ná. I used a word yesterday. mi ò ní ṣaláì lójú ẹ̀kọ́ bá tẹ bá mi níbẹ̀. I must use that very word Mo when ní I ní Jónà orí propheted kìíní ẹsẹ̀ the book of ìkejìlá. Jonah chapter 1 Ibẹ̀ là ń verse bẹ̀kọ̀ alẹ́. 12. That's where we are heading to Mélòó tonight. kan I will use few words there before we go. Jónà ní kí a gbé òun fómi. Jonah said it should be dumped Ìjì to ń the jà. sea. There was storm, àwọn àtùkọ̀ ń tempestuous, gbìyànjú láti dá ìjì omi and the òkú dúró. seafarers tried wọn ò their lè dá best dúró. to stop the Jónà storm. orí They couldn't. ìkíní ẹ̀ka Book láti of ẹsẹ̀ Jonah ìkẹwàá. chapter 1 verse 10. ẹ̀ka láti ẹsẹ̀ nígbà ìkẹwàá. náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù gidigidi. yes wọ́n sì fún un pé èsè tí ìwọ fi ṣe èyí nítorí àwọn ọkùnrin náà mọ̀ pé ó sá kúrò níwájú Olúwa máa kà á lọ nítorí òun ti sọ fún wọn. máa kà á. nígbà náà ni wọ́n wí fún un pé kí ni kí a ṣe sí ọ kí òkun lè dákẹ́ fún wa nítorí òkun ru ó sì ga ìfúùfù líle ó sì fún wọn pé ẹ gbé mi kí ẹ sọ mí sínú òkun bẹ́ẹ̀ ni òkun yóò sì dákẹ́ fún yín nítorí èmi mọ̀ pé nítorí mi ni ìrúfù líle yìí ṣe dé bá yín ṣùgbọ́n àwọn ọkùnrin náà ń wà kíkan láti mú ọkọ̀ wá sí ilẹ̀. àwọn ọkùnrin náà ń gbìyànjú láti mú ọkọ̀ wá sí ilẹ̀ wọn ò lè ṣe To torí calm pé the òkun sea, ru ó they sì ga couldn't. ìfúùfù líle sí wọn. òkun ru Because ẹ̀fúùfù lè ń jà the sea was ó lo tempestuous èdè kan and there was a ó ní great torí storm. tèmi He used the word Yes, that because you say of Danny. me, these tempest roar. torí tèmi Because of me, nìtìyí ṣe ń jà yín is this ọlọ́run ti kọ́ tempest sínú roar. ètò pé God has already Bí ẹ bá written gbé in mi His sómi, hand that if you ìjì máa dump me, dákẹ́ this sea will be calm. wọ́n dẹ̀ gbé sómi lójú. And they dump it Ẹ̀ka ẹsẹ̀ suddenly. kejìlá. Read verse 12. ó sì fún wọn pé bẹ́ẹ̀ He said to Ẹ gbé mi them, pick me up kí ẹ sọ mí sínú òkun bẹ́ẹ̀ and throw me into the sea. bẹ́ẹ̀ ilé òkun yóò sì dákẹ́ fún yín. Kò Then tí ì the sea tán. will become calm for you. nítorí èmi mọ̀ pé Bẹ́ẹ̀ I ni. know that nítorí mi ni ìrúfù líle yìí ṣe dé bá Kò yín. tí ì the tán. tempest is because of me. kò tán ṣùgbọ́n àwọn ọkùnrin náà wà kíkan bẹ́ẹ̀ ni Nevertheless, the men rowed hard láti mú ọkọ̀ wá sí ilẹ̀ kò tán to return to land. ṣùgbọ́n wọn kò lè ṣe é kí ni wọ́n wá ṣe. nítorí tí òkun ru ó sì ga ìfúùfù líle. For the sea Okay. continued to grow more Nítorí náà wọ́n- tempestuous against them.
nítorí náà wọ́n kígbe sí Olúwa. So Bẹ́ẹ̀ni. they cried out to the Wọ́n sì Lord. wí pé Bẹ́ẹ̀ni. àwa bẹ̀ ọ́. We pray, Olúwa àwa bẹ̀ ọ́. oh Lord, Láti jẹ́ kí àwa ṣègbé. please do not let us perish Nítorí ẹ̀mí ọkùnrin. for this man's life. Má ṣe ka ìjà aláìṣẹ̀ sí wa lé And ọ. do Kò tí ì not tán. charge us with innocent blood. Nítorí ìwọ Olúwa For you, O Lord, ti ṣe bí ó ti wù ọ́. have done as it pleased Kò you. tán. Bẹ́ẹ̀ ni wọ́n gbé Jónà Tí mo lọ So sí. they picked up As we are Jonah made into. tí wọ́n sì sọ ọ́ sínú Wọ́n òkú. gbé and Jónà. threw him into the sea. Wọ́n sọ sínú Up òkun. Jonah and cast him into the sea. And the Kí ló sea ṣẹlẹ̀? from his What happened raging. afterwards? Òkun dágun The kéde. sea. Irú rẹ̀. Gbogbo irú yẹn dákẹ́. All those tempests Wọ́n just gbé Jonah. stayed calm. Wọ́n gbé sínú omi. Jonah was Irú rẹ̀ taken dákẹ́. up and cast into the Wòlíì sea. yẹn ni wọ́n gbé And the sómi. sea. Ó ní ìdí tó ń jà The ní. prophet Torí was cast tèmi. into the sea. Tí mi ò bá wọnú This ìdí. storm is Ìyẹn ò because ní of me. If dákẹ́. I not enter into Ìdí this tó ń jà storm, ayé rẹ̀. the storm Bí will not stop. The Jésù storm mọ̀. and to Ó get ti to tó life. tó bá gbé mi sínú ìdí yẹn. Jesus Káyé knows tó létí. that until you dump him into Ìyẹn that ti ń very jà ayé sea, bọ̀. your life Láti inú will be Ádámù. pleasant. That very Òbí tó ti àbá gbé Jésù wọnú ìdí. since Adam's time Ó tó dákẹ́. until you dump Jesus into this very Wòlíì yẹn la storm wá gbé sómi ní. till it ceases. Jésù This ló jẹ́ ká prophet mọ̀ is being cast tóun into náà the máa gbé sómi o. and Jesus made us understood Ó ní bí that Jónà ṣe lo ọ̀sán mẹ́ta. he was cast into Àti the òru sea, mẹ́ta just like nínú ẹja. Jonah used or spent Ó wà nù Mátíù orí kejì. days and nights. Ẹsẹ̀ On the book ogójì. of Matthew, Ó ní ọmọ ènìyàn yóò lo ọ̀sán mẹ́ta. said the Àti Son òru of mẹ́ta Man nínú will spend ìsàlẹ̀ 3 ilẹ̀. days and nights on the Tó ìjì tó ń jà ayé rẹ̀. all the storm Jésù ti against sọ the life. àsọtẹ́lẹ̀. Jesus already Torí prophesied tèmi ni ó ṣe ń jà. Ó ṣègbà tí ẹ bá gbé mi sínú ìjì yẹn. that Màá wá lọ lo ọ̀sán mẹ́ta, dump me to òru that mẹ́ta charity, that láti storm, fà I ó will gòkè 3 days nínú and èrùpẹ̀ nights rẹ̀. to Màá draw fà you ọwọ́ up rẹ̀ gùn. medically. I will draw you up. Ẹ bó ṣe fà ó gòkè ni mo fẹ́ sọ̀rọ̀ lórí lálẹ́. I will draw you Yẹn up. ló máa What fi ṣe I want to ìjẹ́wọ́. tell tonight, and that's what Gbogbo you ogun use ayé to rẹ̀ yóò di confess. àlùbọ̀lẹ̀ lálẹ́ yìí. All your troubles will vanish. That's my language. You will beat Satan hands down. You will beat Satan hands down. Ẹ máa nà Amen. Sátánì pa ní àlùbọ́lẹ̀. Gbé mi sínú ìjì yìí. Cast me Mi ò mọ ìjì tó ń jà ọ́. I don't know the kind of storm you are faced with. Ẹ̀gbọ́n mi fẹ́ ràn mí lọ́wọ́. My uncle, my brother Oníkálukú wants to làágùn. use Wọ́n ò lè ràn ọ́ lọ́wọ́. Individuals are fighting Wọ́n ò lè sweating. ràn ọ́ lọ́wọ́. You can't Ẹ̀rí àwọn yẹn wọ́n tiraka. You see Wọ́n ò those lè dá people, ìfẹ́ they ṣe. tried them, Bó ṣe ń their gbìyànjú best. ní wàhálà They yẹn pọ̀. couldn't do nothing as they Bó ṣe ń tried yálé their wò ní best. wàhálà ń pọ̀ sí. It comes to Bó us ṣe ń as náwó you ní are wàhálà going ń pọ̀ to be sí. prophet, as you're spending Bó ṣe ń torí money, òkè látòrí òkè troubles wàhálà ń continue to pọ̀. multiply Àní and torí tèmi ni. heighten the more. Torí ti Jésù. But because of me, because of Jesus, Ìjì tó ń jà ọ́ yìí. Àní gbé mi sínú ìjì. very storm Gbé mi sínú ìjì yìí. cast in Èmi á into fà ọ́ this jáde storm, níbẹ̀. and I will Gbé draw mi you wọnú rẹ̀. up from this storm. Just cast me into this storm. Tó máa bẹ́ẹ̀ kọ lọ. Before I continue with the message, Bóyá ààrẹ ni tó mọ̀ mọ̀ pé maybe we Jesus, have someone that wọnú deliberately ìjì. say, Jesus, step into this ọwọ́ mi storm. ò ká. I'm Mo ti not try. able. I have tried my best, Ibi pẹlẹbẹ làdá fi lélẹ̀. but still the same result. Bí àwọn ará gold. Just like Ó ní the people àpédápédán èèyàn là ń dà. God will try our best, but still get the same result. Àpédápédán èèyàn là ń dà. We try so many ways. Ó ti You pédápédápédápédápédá. have tried your best. Oh, You my have dear. tried so many methods. Ó pédápédá òkú ò léèyàn. You have not become Ìyanu victorious. ò máa You have ṣẹlẹ̀. not changed. No miracles. Ìyanu ò máa No ṣẹlẹ̀. miracles. Jésù Nothing. gbàdá No kí result. àná pé But Jesus said, "I should announce to èmi you nìkan ló máa wọnú ìjì kó dúró. I alone will step into this storm, Ṣé and it will cease." Jésù lè wọnú rẹ̀? Jesus is able to Ṣé ó lè enter dádúró? into this storm. Is he Ṣé ẹ̀rọ wẹ̀ able ló- to seize this storm? Let me Ó see lè your hands wọnú rẹ̀. up. That he is Mo fẹ́ kó able to wọnú step rẹ̀. into this storm. I want you to enter Mo into fẹ́ this kó storm. wọnú rẹ̀. I want you to enter, to step Ọwọ́ mi ò in. ká mọ́. My hand is Ṣé lórí ẹsẹ̀? able. Rise to your feet. Pé ọwọ́ mi ò ká mọ́. Why can't you rise to your Mo ti feet? pe dán. That I'm not Èyí ni mò able. ń dà. I have tried my best. But Ọwọ́ mi ò ká mọ́. still the same result. Wọnú ọkọ̀ yìí o. Not able to Wọnú enter ìjì into, yìí o. Jésù olùgbàlà. enter into this storm. Jesus the Jésù Savior. olùgbàlà. Jesus the Savior. Jésù Enter into this olùgbàlà. storm. Jesus the Savior. Wòlíì náà ti The arán prophet that was being sent láti yọ mí. to deliver me. Wọnú ìjì yìí. Step into this storm.
wọnú ìjì yìí. step into this Bí o ṣe wọnú ìjì Jónà tó gbé just Jónà as you jáde. step into that Wọnú ìjì ayé storm mi. of Jonah, enter Wọnú into my ìjì tó ń storm. jà yìí. Enter into this Lórúkọ storm of Jésù. me in Jesus' Lórúkọ name. Jésù. In Jesus' Lórúkọ name. Jésù. In Jesus' name. Mo ṣílẹ̀kùn fún ọ. I open the door Mo for tì you. ọ́ lálẹ́ I yìí. hold on to you tonight. Gbogbo dáàdì yìí That dúró. you should cease. In the name of Storm. Jesus. In Jesus' In the name. name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. Torí afẹ́fẹ́ àti ìgbà àti ìrẹ́tọ̀. Come see. Dáa. Obey command. Take the sea. Ìbàdí ìpinnu rẹ̀ omi. Tempest. Ìbàdí ìbàdí omi. Kọ́lí dẹ́gídé. Kọ́lí dẹ́gídé. Kọ́lí dẹ́gídé. Let the storm kó dúró. Ìbájẹ́ bọ́lá, ìbájẹ́ àrùn, lórúkọ Jésù, kó dúró. Peace be still. In the name of Jesus. In Jesus' name. Ní orúkọ Jésù ni mo In gbà àdúrà. Jesus' name I pray. Ṣàmìyàn kó kanlẹ̀. A resounding amen. Ṣàmìyàn kó kanlẹ̀. A resounding amen. Jésù ti wọnú ẹ̀. Jesus has entered into this storm. Mo ní lálẹ́ yìí wà á lu That èdìbò lẹ̀. night you will conquer the storm. Àdúrà tí Jésù olùgbàlà gbà. That prayer Jesus the Saviour prayed. Ó gbé wa súkù nígbà tó lọ. Òun ló sọ̀ kalẹ̀. He carried us in his belly when he went there and descended Nígbà tí down, Jónà sọ̀ kalẹ̀. just like Jonah did. Jésù làwà ó rárá sọ̀ kalẹ̀. We are embedded in his belly and he descended down and Olúwa. he looked up and said, Lord, jà yìí. this set of people Mo kó that wọn síkù need nítorí to wa báyìí. come, Inú ẹ̀rẹ̀ la wà. I have them in my belly. We are in the belly clay. We are in the dungeon. Ẹsẹ̀ pọ̀ mi ò lè ka gbogbo ẹsẹ̀. There are a lot of verses Ó mú there. mi gòkè I will láti read inú it. erùpẹ̀ rẹ̀. Draw me up. He made me come out from Ó mú the mi very gòkè. clay. Ẹ rí i pé mo ní Ọlọ́run ránṣẹ́ Draw me sálákùn up yẹn ó from the fàyọ. very clay. You remember Bàbá I níbi said the tí mo Lord wà said yìí, that man and mo draw pọ̀ him up. ìyẹn lálẹ́ yìí, ó mú mi I gòkè. am at your back. Ó ti kó You draw jẹ̀jẹ̀ me gòkè, up. ó ti gbé Not mi that gòkè. Ìjọ you tó just jáde, draw me up. ó You gbé have mi already gòkè. drawn me Wíbẹ̀ up. Olúwa ó ti gbé mi You have gòkè. drawn me Mi up. ò ní rì mọ́. I will not Ó ti draw pẹ́ me. yìí Jésù olùgbàlà. I am at the back of Ó Jesus gbé mi Savior. gòkè láti inú You erùpẹ̀ have rẹ̀. drawn me Ó up gbé from mi the very gòkè clay. láti inú Draw erùpẹ̀ me rẹ̀. up from the very clay. Ìwọ ló gbé mi gòkè You láti have inú drawn erùpẹ̀ me rẹ̀. up from the Mi ò very ní clay. padà rí I will mọ́. not go Mi ò ní back padà rí mọ́. dungeon. I will not Mi ò ní go padà rí mọ́. back to be drowned. Ní orúkọ Jésù Kristi. In Jesus' name, Olúwa wa ni agbára. our Lord, we pray. Jẹ́ kí n ju àwọn èdè sí ọ. Let me give you Mo ti sọ lánàá. some Mo láwọn words. ọmọ Ísírẹ́lì. I said it yesterday N that tó kó wọn of jọ. Israel, what Wọ́n people jẹ́ had ẹran. then Wọ́n jẹ́ was báyìí. that they ate Wàá meat. máa jẹ́wọ́ Jésù. You báyìí. will Wàá confess jẹ́wọ́ Jesus. Jésù You báyìí. will confess Wàá it máa with your jẹ́ lẹ́nu mouth, báyìí. and you Wàá máa jẹ́ lẹ́nu continue báyìí. to meditate Jẹ́wọ́ yẹn ni. on it. That's Èso the kind èdè of yín confession. tó ń jẹ́wọ́ kéde o. Saying Orúkọ rẹ̀. your confession. Àwùgbàgbò bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa bù jẹ. Wàá máa bù Jésù jẹ bẹ́ẹ̀. You Wàá máa will fẹnu ẹ̀ continue jẹ́wọ́ ẹ̀. to eat. Wàá máa fẹnu ẹ̀ jẹ́wọ́ ẹ̀. Wàá You máa need to jẹ́ lẹ́nu continue to báyìí. confess it. You continue to meditate. Tó bá ti ń jẹ́ lẹ́nu tó ń sọ jáde lọ. And when you ruminate on Ẹ o. it, saying it, Ó ń dára meditating on pọ̀ it, mọ́. you are identifying Mo with ló wọnú ìkòtò pẹ̀lú I wa. said he entered into Ìgbà the tó ń lọ, dungeon with us. ó gbé Together wa- with us. ó gbé While wa he was going, while he Àjọjọ wọ and kòtò we yìí. are in him, embedded in him. Ìgbà tí Jónà máa jáde. And when Tí Jonah Jésù was máa about jáde ó di ẹ̀dá mi. to come out, Bọ́ọ̀lù he was already àfiwápọ̀ pẹ̀lú rẹ̀ nínú new man. baptism. said, Paul the Apostle said, Tó o we bá have been ìgbàlùbọ̀ buried ìgbàlùbọ̀ mi lẹ́yìn together ẹ̀kọ́ with yòó. him in Christ Jesus. Kì í We ṣe have àmì not been àgbélébùú o. baptized. Kì í ṣe àwọn Go ẹ̀kọ́ mi tẹ́ ẹ̀gbà and nígbà be tí bá lọ baptized wẹ̀. after this Wọ́n ní message. kẹ́ lọ Not that wẹ̀. kind of Wọ́n ṣe ọ̀já fún ní baptism, oríṣiríṣi not that ilé tẹ́ kind lọ of wẹ̀. Tẹ́ lọ wẹ̀ létí ìṣẹ̀lẹ̀ àti faith. ìjọ yín tẹ́ ti You wẹ̀. Àní did. gbọ́ ọ̀rọ̀ And títọ́ that's ìrírí. just, Ọ̀rọ̀ rẹ̀ tó fún ọ láyà. But you Pé Jésù hear wọlé. the word, the message, Wà ní that Jésù to olùgbàlà. your heart, and you call Ayé mi Jesus. dọwọ́ rẹ lónìí. You call on Bí o the lè dárú ayé gbé. My Mo life yọ̀ǹda is in your fún ọ. hand. I can't bear my body. Dúró alone. lórí kẹfà ẹsẹ̀ I surrender my kẹta life sí to karùn-ún. you. In the book of Àfi Romans baptism 5 ti and wá 13, pọ̀ pẹ̀lú rẹ̀. we use baptism. Gbogbo ẹ̀yin tí a bá ti fi ìjẹ́wọ́ rẹ̀ ṣe lálẹ́.
Táàbà with ìjọ him. ìgbàgbọ́ ṣe If ìjẹ́wọ́. you are not been Tẹ̀lé mi buried lọ with sókè. him, you Lọ sí confess ìkọ́ni. with faith and follow me Tẹ̀lé mi lọ up to sókè. Màmá bá yẹ ẹ̀jẹ̀ headquarters. lóru wọ́n rán mi sí Follow ọ ní me o. up. Wọ́n rán mi sí ọ ní o. Follow me Wọ́n rán mi sí ọ ní o. I'm being sent to you. Mo sọ fún ọ ibi tí mo ti rìn wá bí. Wọ́n rìn wá bí I- torí tiẹ̀. I Ọ̀nà describe méjì gan o. where I have come Ọ̀nà from. méjì gan o. Very far place I have Wọ́n rìn come wá bí. to this street. I've come to this street. Wọ́n la rán mi sí. A very Wọ́n far gangan. place. I've been Ẹsẹ̀ sent to kẹta. you. Verse 3. Àfi baptism orí kẹfà Bíbélì sọ̀rọ̀. Chapter 6. Tẹ̀wọ́n la fẹ́ Ṣé gbé. àti baptism sínú ikú ṣe wá pọ̀ pẹ̀lú rẹ̀? A sì wá pọ̀ pẹ̀lú rẹ̀. Being buried together with him. Ó fífún ìjíde mọ́ ń bọ̀ níbi ìjíde. A sì wá pọ̀ pẹ̀lú rẹ̀. Together with him. Ní kété tí wòlíì wọnú ìjì kí ló ṣẹlẹ̀ sí The ìjì? prophet entered Sọ bẹ́ẹ̀, the a ti sinmi pọ̀ pẹ̀lú rẹ̀. Òfin dé bá ìjì wí lórúkọ Jésù wí bẹ́ẹ̀. There's an A ti end to sinmi the pọ̀ storm. pẹ̀lú rẹ̀. I've been buried Òfin dé together báyìí. with him. Storm Òfin dé bá ìjì. Storm has Òfin ended. dé bá ìjì. There's an end to the storm. Ó sọ àánú ẹ̀ ṣe mí. You are not saying, you are not confessing it. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' Lẹ́sẹ̀ name I mẹ́ta pray. ni determination ó parí. Ìpinnu. Ìjì yìí parí. Àìsàn yìí parí. An end to this storm, Wàhálà an yìí end to parí. this sickness, an Ìdààmú end to yìí this parí. trouble. Ikú An yìí end to parí. this sorrow, an end Ìnira to yìí this death, parí. an Máa wí end to bẹ́ẹ̀, this ó parí bẹ́ẹ̀. an Ìnira end yìí parí. Ìjìdójà yìí parí. an end to Wàhálà this yìí parí. storm, an end to Àìsàn this yìí parí. challenges, an end to Ó this parí sickness, kẹ́lẹ́. an end. Ó parí dáàbí ẹ̀ termination. Ìpinnu nìyẹn. Bẹ́ẹ̀ni, ó parí termination. That is the end of it. It is terminated. Ìparí gbogbo. Lórúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Lábẹ́rẹ̀, Under it, mo wọnú májẹ̀mú pẹ̀lú Jésù. I enter into Èdè yẹn covenant ni o. with Christ Jesus. Àti wá pọ̀ pẹ̀lú rẹ̀. We were being buried together with him. Mo dèkẹ́ pẹ̀lú rẹ̀. I become Níbẹ̀, one mo with dèkẹ́ you. pẹ̀lú rẹ̀. I become one with you. Mo dèkẹ́ pẹ̀lú I Jésù become nínú one ikú. with Jesus. Mo dèkẹ́ pẹ̀lú rẹ̀ nínú ikú. I Mo become dèkẹ́ one pẹ̀lú rẹ̀ nínú with ìbọn mi. Jesus in baptism. So mo wọnú rẹ̀ lọ, wọ́n náà For this reason, wọnú. I've entered into Mo you wọnú and you ìjì ayé enter mi into náà me. wọnú rẹ̀ lọ. Enter into the storm of Mo life. I dèkẹ́ enter pẹ̀lú rẹ̀. into you. I have become Mo dèkẹ́ one. pẹ̀lú I have rẹ̀. become one. Mo dèkẹ́ pẹ̀lú I have become rẹ̀. one with you. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I Bẹ́ẹ̀ni pray. èdè kó lè yí ọ. Let me use Ẹlòmíràn this word tó bá for ṣe you ni to mo understand. mẹ́ta Some might think I'm Galatia orí only ìkẹta count 27. of Galatians Àwọn chapter akẹ́bí òṣèré 3 máa verse dé. 27. Ẹ má kà 26 àgbà mi lákòókò 27 nìkan. Nítorí Galatians pé Nítorí pé iye ẹ̀yin tí a ti bá ń bí sínú Kristi bẹ́ẹ̀ni ti gbé Kristi wọ̀. tànàlẹ́ gbé wọ̀ tàlẹ́ gbé wọ̀ èwú wà Who lórí have bẹ́ẹ̀ put tàlẹ́ hand- gbé wọ̀ ọfà ọ̀tá ò lè bà mí. this Mo ti arrow mo of gbé the Jésù enemy wọ̀ sọ́bẹ̀ mo gbé never Jésù hit wọ̀ you. mo ti I gbé have Jésù Jesus on me. mo gbé Jésù wọ̀ I have Jesus on mo me. gbé Jésù wọ̀ I have mo Jesus ti kẹ́ pẹ̀lú Kristi on me. I become Mo wọnú one with Jésù Christ olùgbàlà. Jesus. I have entered into mo wọnú àdéhùn Ọlọ́run lọ nínú I've Jésù entered olùgbàlà. into the Mo Lord's ti kẹ́ pẹ̀lú covenant with Christ Jésù Jesus. I become bí o one ṣe with ti Christ ara Jesus. mi mọ́ I'm not bí o a ṣe flesh ti ayé again. mọ́ I'm not a mo gbé God Jésù again. wọ̀ I carry ní Jesus. orúkọ Jésù ni mo gbàdúrà. Me, in Jesus' Jẹ́ name ìwé I èdè tó máa pray. yọ. Let me use this word that you will understand. Ìjẹ́ ìbá régún rí. If you have máa not rí àwọn seen kan masquerade máa ń before, tẹ̀lé you ẹ̀jẹ̀. will see some. Kẹ́ẹ̀rí eégún. Some Akọni. masquerade, Akọni. they have this garment, Ẹ̀mí kan ló wà lẹ́yìn eégún yẹn. and there's this Eégún yẹn ní strange priest tán bá ti that gbé backs eégún tán ṣe up. nínú ilé ibì kan. No. Àwọn baba ńlá ìdílé yẹn àti èṣìdálẹ̀ àti ẹbọra The ìdílé yẹn. ancestral spirit and the evil spirit is the backings of that masquerade. Ó lè jọ ọmọ kékeré. It might be a younger boy Wọ́n máa gbé àgọ̀ yẹn lé lórí. that will take this Gbogbo àwọn masquerade àgbà wọ́n garment bá ti lè gbàgọ̀ yẹn lórí rẹ̀. and Bàbá ńlá all àdọ̀bálẹ̀ níwájú rẹ̀. the elders that are in his presence will Torí bow down for bàbá ńlá àwọn ló gbé wọ̀ sí. worshiping because he has already carried their forefathers. Kó lè yé yín bẹ́ẹ̀. For you to understand it, Tẹ́ ẹ bá ti gbé Jésù wọ̀. if you are Gbogbo ẹgbọ́ra orí ilẹ̀ Jesus, àtẹ̀ríba all the níwájú evil rẹ̀. spirit, evil pain will Gbogbo bow down tọ́lọ́run and dá worship yóò you. wọlé níwájú All rẹ̀. those created by God will worship you. Gbogbo tó ń bẹ ní ọ̀run yóò All wọlé those níwájú in rẹ̀. heaven will Amen. worship you and Bíbélì ló bow wí down bẹ́ẹ̀. for you. That's what the scripture says. Ó ní nígbà tí ó mú àkọ́bí ìníwá sí Then ayé. when he brings Bíbélì that orí kìíní ni mò ń firstborn kà in yìí. the world, Ó the ní ó ní book kí of gbogbo Hebrews áńgẹ́lì chapter kó máa 1, wólẹ̀. said all angels should bow and Abẹ́rẹ́ worship ìkàwé. him.
kó lè yé ìjọba dẹ́rẹ́ kẹrìnlá. For you Ó to ní understand in the verse. àwọn ọmọ tí ó rí ìgbàlà. Said those that have been Ó ní saved, ẹ̀mí tí ń jíṣẹ́ kọ́ ni wọ́n. said not ministry. Àárín àwọn áńgẹ́lì tí áńgẹ́lì máa wọlé Angels who have been sent. gbogbo ẹ̀yin tó ti di ìgbàlà. For those that Àárín àwọn have been saved, áńgẹ́lì sí yín. angels have Gbogbo been sent. áńgẹ́lì Ọlọ́run And the kó angels wọlé of God kó máa jíṣẹ́ will fún bow ọ̀kẹ́ máa and rán wọn worship níṣẹ́. you for you to Wọ́n see ṣe ń them. júbà Jésù. And Aaron Àwọn as they áńgẹ́lì Ọlọ́run á máa worship wọlé Jesus, níwájú. the angels of God will worship Bí áńgẹ́lì Ọlọ́run bá wọlé fún ọ, And ṣé when the áńgẹ́lì angels èṣù of á God nà mọ́ ọ? will the evil Áńgẹ́lì èṣù á wá nà ró mọ́ ọ? angel of Satan Hey! and Nígbà tí àwọn áńgẹ́lì Ọlọ́run ò lè nà ró mọ́ ọ. when the Tó angels bá of rí ọbẹ̀ God wà rán wọn níṣẹ́ wọn wọlé fún ọ. Áńgẹ́lì èṣù will sọ. the angel of Hey! Satan stand, Lórí ẹsẹ̀ rẹ̀. they must bow Mo ti gbé on Jésù their feet. wọ̀. I have carried Gbogbo Jesus áńgẹ́lì kó Christ. máa wọlé. All angels Gbogbo ẹ̀mí to kẹ́kọ̀ọ́ bow máa and wọlé. worship. All Mo strangers ti gbé to Jésù. bow and worship. I Mo have gbé carried Jésù. Jesus. I have carried Nígbà tó Jesus. mú àkọ́bí ìníwá sí ayé. When he brought Torí that ẹ̀mí first àkọ́bí born ló ń to gbénu mi. God, the spirit of the Gbogbo first born. áńgẹ́lì Ọlọ́run kó That's máa the mystery. tẹríba. All the angels of God Gbogbo should àwọn ẹ̀mí bow kẹ́ and máa worship. wólẹ̀. All strange spirits should bow. Gbogbo àwọn ẹ̀mí kẹ́ máa All wólẹ̀ strange níwájú mi. spirits should bow and Mo ti worship gbé God. Jésù wọ̀. Because I have carried Jesus. Ní orúkọ Jésù Kristi. In Jesus Christ's name, Olúwa wa ni mo gbà. our Lord, I pray. Jókòó, àwa jẹ́ kó yé mi bẹ́ẹ̀. You will Bí understand the Ọlọ́run fún more lórúkọ tó borí gbogbo that the orúkọ. Lord has given him a name Lábẹ́ greater than orúkọ all yìí, names, and gbogbo ekún under láti his name ìlú. all knees must bow. Gbogbo ohun tó bá ń dìde sí ọba yìí. All that Tó ń rose bẹ̀rù bá. or rise up against Wọn ò you lè that nàró mọ́ mọ́. you are afraid of the Tọ́bẹ̀ ẹ time. ò lè nàró mọ́ mi They mọ́. can't Ẹ stand máa against wólẹ̀ you. lórúkọ Jésù. They continue to Tó bow ti in gbé Jesus' Jésù name wọ̀. because I have Ẹ máa carried wólẹ̀ lórúkọ Jesus. Jésù. They must bow in Jesus' Àìsàn name. kẹsà ẹ All wólẹ̀. sickness, cancerous Inú rẹ̀ sickness, ẹ wólẹ̀. bow down in the mighty Gbogbo name tó of wù ká Jesus. máa So pè ní much ẹ máa wólẹ̀. whatever names Torí you mo might gbé call, Jésù wọ̀. you should be bowed because Ó I fún carried àkọ́bí wá sí Jesus. ayé. I brought the first bond. Ó fi ẹ̀mí àkọ́bí sínú mi. And he Mo gbé Jésù wọ̀. gave me the spirit of the Gbogbo first egun kó máa one. I wólẹ̀. carried Jesus in me. Gbogbo egun kó máa All wólẹ̀. things should be bowed. Ní orúkọ In Jésù Jesus' ni mo name gbàdúrà. I pray. Sàmì ẹ̀ dáadáa. May we resound in amen. Amen. Arákùnrin mi tí mo ló bọ́ sí kànga. My Ta ló jìyà láti gbé jáde? Christ that I said he Eh. fell into the dungeon or the dry Ìyàwó well. ló jẹ arákùnrin yẹn níbẹ̀ yìí. Walking of suffering. Dùgbẹ́ ó pọ̀ jù. Was it face other than Ìyàwó ló jẹ ẹ̀dá mi lóhùn tó bá jìyà ẹ jẹ́ kí n mọ̀. If he so far Tó said fọ́ọ̀gù no, láti gòkè. he struggled to come Ó wà up mọ́tò by mi lè tó himself. wá jẹ́rìí. It's in the Bible Ìyàwó á there. jẹ́ láti jáde. He Kò dẹ́yọ̀ ìyà. suffered to come out. He never suffered Torí ẹnìkan sọ̀kalẹ̀ because sọ̀lọ̀. someone went down. Bí Jésù ń lọ sọ́run àpáàdé. When Jesus Christ descended gbé wa to hell, Ó sọ̀kalẹ̀ pẹ̀lú wa. he has us in his Gbogbo presence ìyà. and descended Inú to òkùnkùn ní us, ìyà parí sí. and is in this darkness. Ó wọnú òkùnkùn. Suffering Ó ended. wọnú He ọ̀gbun. entered into Ó lọ darkness. sáàárín àwọn òkú tó ti pẹ́. Entered into the midst of Ìbínú Ọlọ́run lẹ̀ mọ́ lára. Ó death. lóru ìyà. Ó rù ìyà. Fury of God was on him, and he Ó rù bore ìyà. suffering. He bore suffering. with Ìyà yẹn ò bá Jésù jáde. And that suffering never came out. Yóò tó máa jáde kò gbé ìyà jáde. And when Kò he gbé was ìrora about to come jáde. out, Kò gbé ìnira never jáde. bring Kò gbé wàhálà jáde. suffering, sorrow, Sọ́bẹ̀ trouble ìyà mi parí. with him. Ìyà mi parí sínú my Jésù. Ìyá mi parí Àti sínú ọ̀bí mi Jésù. pẹ̀lú rẹ̀. Ended in Christ Jesus. Ìyà mi parí. Ìyá mi parí. Yóò jìyà mọ́ o. Yóò jìyà mọ́. Yóò jìyà mọ́ o. Yóò jìyà No longer Ìyà mọ́. mi parí lórúkọ My Jésù. suffering is Ìyà mi ended parí. in Jesus' Ìyá mi name. parí o. Àti mi pẹ̀lú rẹ̀. Parí. Àti mi pẹ̀lú rẹ̀. I've been buried Ìwọ together. ìyà ò ní kórìí mi mọ́. You suffering will Àti never mi overcome me. pẹ̀lú rẹ̀. I've been buried Ìyà mi together parí with fọ́ọ̀mù Jesus. àpáàdì. My suffering is Mo ended. bọ́ lọ́wọ́ ìyà. I'm Mo free. bọ́ lọ́wọ́ ìyà. I'm free. Mo bọ́ lọ́wọ́ ìyà. I'm free from suffering. Ìyà mi parí. My suffering is ended. Ìyà mi parí. My suffering is ended. Ìyà mi parí. My suffering is ended. Ní orúkọ Jésù Kristi. In Jesus Olúwa ni Christ's mo name, gbàdúrà. our Lord, we pray. Lánàá, mo ní Yesterday, I mo mọ said, ìbànújẹ́ yín. I know your sorrows. Mo mọ ìrora yín. I know your troubles, Gbogbo àìsè your yín. aches. I have heard Mo your sì voice, sọ̀kalẹ̀. your cry, and I Mo sọ̀kalẹ̀. descended. I descended Mo down sọ̀kalẹ̀. to you. I descended Ó mọ down. ìbànújẹ́ mi. You know my Ó mọ ìrora sorrow. mi. You know Ó my mọ aches. ìnira You know mi. my troubles. Ó ti sọ̀kalẹ̀. You know my afflictions. Ìyà mi parí Descended sínú down. Jésù It's olùgbàlà. an end to my Ìyà mi suffering. parí sínú Jésù olùgbàlà. It's an end to my suffering. Mo bọ́ lọ́wọ́ ìyà. I am free Mo from bọ́ lọ́wọ́ suffering. ìparun. I am free from Mo bọ́ lọ́wọ́ ìdíjà. exhaustion. I'm free Mo bọ́ from lọ́wọ́ affliction. ìdájọ́. I'm free from judgment.
Ní orúkọ Jésù In Jesus' name ni mo gbàdúrà. have I prayed. Ṣàmì yẹn dáadáa. A resounding amen. Amen. Ṣàmì yẹn A dáadáa. resounding amen. Ṣàmì yẹn dáadáa. Amen. Ṣé ń lo èdè bíi méjì kan máa lọ ní? Let me use like 2 words before we go home. Mi ò lè parí gbogbo ẹ̀kọ́. We can't finish it all. Ẹ̀rí pé nù kòtò yẹn. You will see that in that Ẹ̀rí pé ó dákẹ́ dungeon, lórí igi àgbélébù. he kept mute on Lójijì. the cross, Lójijì. and suddenly, Lójijì. suddenly, Bí ìgbà tán ní kí Síkẹ́lì sọ̀rọ̀ ségun gbogbo gbẹ. just like when Ezekiel was told to Ní speak to dry bones, ẹ̀mí ìyè látọ̀dọ̀ Ọlọ́run. and that Ó living wọnú rẹ̀. spirit entered into Torí him. ẹ̀mí ló ń sọ ní di Because it àlàyé. is spirit that makes one Ara kò ní alive. èrè kankan. Flesh has no reward, Ìyè wọlé. and life Torí enters. Ọlọ́run ránṣẹ́ Because the látòkè Lord wá. has sent from Ó above sọ ọ̀rọ̀ látòkè and wá. speak right from Lẹ́tí mú above, ọ̀rọ̀ Jésù ṣẹ. just to fulfill the word Bí of Jesus. ẹnikẹ́ni bá gbọ́ ọ̀rọ̀ And if mi. anyone hearken to my word Tó bá gba ẹni tí ó rán mi and gbọ́. believe the one who sent me, Bí mo ṣe níyè, ó níyè. as I live, he also Mo will yè live. nípa bàbá. I am alive Òun náà ń yè. through the Lord Mo and níyè. he Òun náà níyè. I have life Tó bá and gbọ́ ọ̀rọ̀ live. mi. Whoever Tó bá hears gba my ẹni tí word ó rán mi and gbọ́. believe the one who Mo sent yè. me, Òun náà ń yè I nípa bàbá. live and he will live through the law. Mo gbé kúrò nínú ìdájọ́. I have translated him from judgment. A ò ní dá lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ He mọ́. will never be judged of Àwọn ọ̀run ò sin ní dá again. lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ The mọ́. heavens will not judge him of Àwọn ọ̀run ò sin ní dá again. lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ The mọ́. heavens will not judge him of Kò sin dẹ̀ ní again. lọ sọ́run And àpáàdì he will mọ́. never go to hell again. Mi ò wọ ọ̀run àpáàdì mọ́. Mo I jáde. will never àpáàdì go mọ́. to hell again. Mi ò wọ ọ̀run àpáàdì mọ́. I will Mo never wọ go to àpáàdì Mo hell ti kó again. yín jáde. I have Ìwọ náà ò ní wọ ọ̀run àpáàdì mọ́. Amen. Má sọ bẹ́ẹ̀, a ò ní dá mi lẹ́jọ́ lọ́dọ̀ Say Ọlọ́run. it, I will not be Mo ní judged. ìyè. The Lord, I Mo ní ìyè. have life. I Ìyè have Jésù life. wà nínú mi. I have the life of Christ in Ìyè me. Jésù wà nínú The mi. life of Christ Mo is bọ́ in lọ́wọ́ me. ìdájọ́. I am free from judgment. Mo bọ́ lọ́wọ́ I am ìdájọ́. free from judgment. Mo bọ́ lọ́wọ́ I am free ìdájọ́. from judgment. Jésù Olúwa. In Jesus' name, our Lord. Look at me. Máa wọ́ ọ̀tún ẹ̀ sókè. Raise your right hand up. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi The nù. blood of Ẹ̀jẹ̀ Jesus Jésù wẹ cleansed my ẹ̀ṣẹ̀ sin. mi nù. Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Blood of Ẹ̀jẹ̀ Jesus Jésù cleansed wẹ my ẹ̀ṣẹ̀ sin. Mo mi nù. bọ́ lọ́wọ́ ìdájọ́. I am free from Mo bọ́ lọ́wọ́ judgment. Mo bọ́ lọ́wọ́ I ìdájọ́. am free from Mo lọ́wọ́ judgment. ìdájọ́. Mo ní ìyà nípa ẹ̀kọ́. Mo ní ìyà nípa ẹ̀kọ́. Mo ṣe pẹ̀lú Jésù. Mo ṣe I am alive. Ilẹ̀ ò ní jẹ́ mi lẹ́jọ́. And Torí àwọn ọmọ òdà mi lẹ́jọ́. Àwọn ọmọ òdà mi lẹ́jọ́. Mo bọ́ lọ́wọ́ ìdájọ́. Mo bọ́ lọ́wọ́ ìdájọ́. Mo bọ́ lọ́wọ́ ìdájọ́. Mo bọ́ lọ́wọ́ ìparun. Mo rí ojú ọjọ́ bọ́ sí ìyè. Ní orúkọ Jésù. in Jesus' name I pray. Yẹ la ṣe ń bẹ̀ ọ́. That's why we are beseeching you, come and hear the message. Ní tó bá gbọ́. Whoever Tó bá ti gbọ́ ìwé hears, tó lẹ̀ mọ́ láyé. if you hear the word and speak into your heart Tó and dì mọ́ Jésù mo ti you kú. hold on to Jesus and Oníyì. said you Ẹgbẹ́ ló have lọ́kàn tí mo life. wí lálẹ́ How many yìí. of us had that? Tó wọlé sọ́kàn. Mo gbọ́ ọ̀rọ̀ rẹ lálẹ́ yìí. Olúwa ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ Mo lálẹ́ gbọ́ yìí. Jésù gbọ́. Mo gbọ́ Jésù Mo gbọ́ gbọ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Mo gbọ́ Ọlọ́run Mo ní ẹlẹ́dàá gbọ́. Nípa inú ìwà ìparun mọ́. I will not be destroyed. Ní orúkọ Jésù. In Jesus' name I pray. Sàmì yẹn kó kanlẹ̀ dá. A resounding amen. Sàmì yẹn kó kanlẹ̀ dá. A resounding amen. Ìyè yẹn ló wá sọ ọ́ dolódodo. And that makes you Ẹ̀rù tó righteous. ṣẹlẹ̀ mo ní ẹgbẹ́ Jésù wọ̀. Ṣé ẹ rí òdodo Ọlọ́run tó wà nínú Jésù? Bẹ́ẹ̀ ṣe gbé Jésù wọ̀ ní. Carry Bẹ́ẹ̀ ṣe wọ́n Jesus ní Jésù. Christ. Ọlọ́run ò rí ọmọ. That's the righteousness of Jesus. Ọlọ́run rẹ̀ ṣẹ̀ lára. God sees no sin. Jésù lọ́lọ́run ń wò mọ́. And God is looking at Láti Jesus fún mi alárinà ló ń wò mọ́. on you. He's looking at Tó bá ti Jesus fojú olè bá on tó you. bá ti rí ọba ìjẹ́ Whenever ìlú ara you rẹ̀. stand, Tó bá you only tọ́lọ́ bá ti see rí ọ ló máa wó. whenever Tó bá ti kó God òun Jésù wá ní sees Ọlọ́run. you, Èmi rẹ̀ you will be destroyed. Wà You wó. say yes, Wà you wó. are. Wà wó Where pátá. you are, you will be destroyed. Jésù ló ń wò mọ́. He's only look at Jésù ló Jesus ń wò mọ́. and you. Ìjọba ti jáde nínú Jésù nígbà. Whenever you come Tó ló out fẹ́ dá wà. in Jesus that you want to be Ó alone, fẹ́ ṣe bó ṣe tó. you want to do as you like, you A ó bọ̀ are wá ní ruined. ìhà ihò. You will be taken Ó ṣe bọ́ lọ́wọ́ ìṣòro tó bọ́ lọ́wọ́ rẹ̀. and you. Ṣùgbọ́n lónìí But today, tó bá ti bójú wò lẹ̀ báyìí.
When you look Ó down wo Jésù. and look unto Jesus, Ó wo Jésù. Lẹ́yìn yàbàrà torí tí a bá fi àwọn àpẹẹrẹ bọ́lá òun ṣe bá Ísírẹ́lì rìn wé ìgbà míì Bíbélì ò ní yé yín. example how Jesus dealt with some people. Nígbà tó lọ́run kó Ísírẹ́lì lọ nínú aginjù. When Jesus was taking Àgbélébù ló wà láàrin wọn. Israelites, Ìjókòó àgbélébù tó bá lọ kanú Númérì bọ́ ṣe jókòó. if you read the book of Numbers, Látòkè wá. said right from Nígbà above, tí Bálámù àti Bálákì torí òkè lọ. when Balaam and Balak went to the mountain, top the first mountain, second mountain, Ìgbà tó bá bojú wọlé. when he looked up, Wọ́n ní kó ṣe pèlè wọn lórí. he was told to curse them. Ó ní Jésù ni mo rí láàrin wọn. But he said, I only see Mo rí Jesus ìràwọ̀ amidst kan them. láàrin wọn. I see a Tó ga ju star ọ̀gá amidst ọba them Móábù mọ́. that, Òun ló wà mọ́ àwọn Móábù mọ́lẹ̀. that will continue to destroy Moab. Mo rí ìràwọ̀ kan láàrin wọn. I see a Ó ga ju star ọba amidst Móábù them lọ. that is Òun ló máa more wó Móábù better mọ́lẹ̀. than Moab's king. Wá wò wọ́n That will dáadáa. destroy Moab. Wá wò wọ́n Look dáadáa. at me. Look Ìràwọ̀ at ni me. mo rí. I see a Olùgbàlà ni star. mo rí láàrin I wọn. see a savior amidst Mo rí them. wọn. I Kì í see ṣe níbi them. yìí. Èmi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. I found no Èmi ò rí ẹ̀ṣẹ̀ déédéé found no níbẹ̀. iniquity there. Ìrú ayọ̀ ọba ló ń bẹ níbẹ̀. And the sound of Òdodo joy orí láàrin wọn. I hear there. From there, I see Jesus. I see a star there. Tún wí lẹ́ẹ̀kan sí. Say it Mo once gbé again. Jésù wọ̀. I have Jesus. I carry Mo Jesus. gbé òdodo Ọlọ́run wọ̀. I carry the righteousness of Mo God. gbé from òdodo me. Ọlọ́run I wọ̀. carry the righteousness of Mo gbé God. òdodo Ọlọ́run from wọ̀. me. Mo gbé òdodo I carry the Ọlọ́run Mo gbé righteousness of òdodo God. Ọlọ́run wọ̀. I carry the righteousness of Ọlọ́run ò God. rí ẹ̀ṣẹ̀ nínú mi. Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ nínú Kò rí mi. ẹ̀ṣẹ̀ déédéé nínú mi. Kò rí ẹ̀ṣẹ̀ déédéé nínú Ọlọ́run ò mi. ká ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn. Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí mi Mo lọ́rùn. fi olódodo nínú Jésù. Olódodo nínú Jésù. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Jésù. In Jesus' name, Amen. our Lord. Ẹ ń parí ẹ̀. Let me finish it Àgọ́ ti lọ lọ́wọ́ mi. up. Ìgbà tí ó wá níyè tán, ó ṣe wá níyè tán. After being alive, Mo dolódodo tán. After Àwọn being ìmọ̀ràn tán ní kò ní dìde. righteous, Wọ́n á bẹ̀rẹ̀ sí ń sá. all those evil spirit, evil beings, Ẹlẹ́wọ̀n lẹ́yìn èrè lọ. to run. Ó jẹ́ àwọn agbára ẹ̀rí kò ní. Ara rẹ̀. Ó wá kó wọn sọ́jú ọkẹ́wò sí wọn lọ. He dumped all those some for Ọ̀tá lòun fẹ́ sá lọ. Ó yí ẹ̀yìn ọ̀tá mi. The enemy wanted to run. He turned the back of the enemy against me. Jésù borí èmi náà And borí. Jesus conquered. Borí èmi I'll náà become borí. victorious. Mo borí ọ̀tá. I've conquered Borí the enemy. ọ̀tá. Ọlọ́run ní gbọ́rọ̀ ọ̀tá lórí ayé mi. Ọlọ́run God ní never. gbọ́rọ̀ ọ̀tá lórí Orí ọ̀tá ni màá máa gbà kọjá lóko Orí ojú. ọ̀tá ni màá máa gbà Continue to kọjá. trample Mo borí. the enemy. Mo borí. Victorious. I've conquered. Jésù Olúwa. In Jesus' name, our Lord. Ẹni tó bá kíní máa lọ sínú ìgbèkùn kí ló ń wá Whoever ṣe. says I will go into Jésù di ìgbèkùn ní. Jesus Fún ẹni tó ní jẹ́ kó máa rì, òun ló máa wọnú ìgbèkùn Whoever lọ. says I will be drowned. Mo borí nínú Jésù. Enter Mo ti into the ṣẹ́gun. drowned. I have conquered in Mo ti Christ ṣẹ́gun Jesus. nínú Jésù. Ṣẹ́gun nínú Jésù olùgbàlà. Gbogbo àwọn tó ní mo máa rí bíi ti Whoever Daniel. says I will Wọ́n á ní drown, kíní just like kíní oúnjẹ Daniel. Daniel. Kí ló ṣẹlẹ̀ sí wọn? All those that are planned. Gbogbo ẹni tó ní ètò Ọlọ́run ò ní ṣẹ, àwọn ló máa wọnú ìgbèkùn lọ. They were drawn. Ó ní wọnú ìdè mọ́. They will enter. Ó ní wọnú ìdè Never mọ́. enter into captivity again. Ògo ni fún orúkọ Glory wa. be unto your name. Lórí ẹsẹ̀ rẹ̀, Rise to your feet. I have to go and say God thank you tonight. Mo ní láti lọ láti lọ sí Ọlọ́run ṣe dáadáa, àbúrò ṣe dáadáa. God has done good for you. Mo gbọ́. I'm free. O ṣé Olúwa. I'm free, Lord. O ṣé Ọlọ́run. I'm free, Lord. Ayérayé. Mo dúpẹ́ o. Thank you, Lord. Thank you, Lord. Mo dúpẹ́ o. Thank you, Lord. Ní orúkọ Jésù ni In mo Jesus' gbàdúrà. name I pray. Orí ọ̀fẹ́ Jésù Kristi Praise Olúwa the wa. Lord Jesus Christ, Fẹ́ ti the love of Ọlọ́run. God, Ìdàpọ̀ Ọlọ́run ti fellowship mímọ́. of the Lord, Ó wà pẹ̀lú yín. Amen. Àmín ẹ̀kọ́ kan a ní. resounding